kúrìyà yá látìfù látìfù ni ọlọ́run tí ń ṣàánú ẹni. òní ni jímọ̀ ọlọ́run mímọ́ wọlé ọjọ́ jímọ̀ o wọlé mu ọmọ bàbá Fatima káfáyọ̀ kì í jímọ̀. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. ọba aṣọ tí ò pé mẹ́ta oníṣẹ́ ọwọ́ gbọ́ bùkátà má jẹ́ ọ̀gbìn. سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. má jẹ́ ọgbà sákìlẹ̀ta òní ni jímọ̀. ثم الصلاة والسلام على خير خلق الله محمد رسول الله صلى الله عليه وسلم torí jímọ̀ níjọ́ táyé àparẹ́. وعلى آله وصحبه أجمعين. wà ní sàárè rẹ ṣé o mójútó ìrun rẹ. lórúkọ ọ̀gá àgbà níléeṣẹ́ wa yìí Smash FM 88.1 lábẹ́òkúta ọ̀gá wa Ralph Ennisan àti gbogbo àwọn lọ́gàlọ́gà níléeṣẹ́ wa ń bí náà la fi ń kí gbogbo àwa mùsùlùmí káàbọ̀ sórí ètò yín ètò wa Jímọ̀ Olóyin on Smash FM 88.1 láwà lábẹ́òkúta. jímọ̀ ọlọ́run mímọ́ wọlé ọjọ́ jímọ̀ o wọlé mu ọmọ bàbá Fatima káfáyọ̀ kì í jímọ̀. àdúrà náà la fi wọlé ọlọ́run ọba Allah kó jẹ́ ká fi ayọ̀ ká fi kí jímọ̀ ọ̀pọ̀ jímọ̀ ọlọ́run Allah kó jẹ́ ká ṣe láyé. àgbáyé akúwọlá. ọjọ́ ọdún ni ọjọ́ ìdùnnú ni ọjọ́ jímọ̀ ló jẹ́ fún gbogbo mùsùlùmí àgbáyé pátá. àṣọpọ̀ ẹ̀ láyé má kọ́. ọmọ ìyá yín nínú ẹ̀sìn Abdulmuiz Ọlá Ẹgbẹ̀rúngbé. ọmọ bàbá Fatima káfáyọ̀. gbogbo ẹni tí jímọ̀ tó bá bá láyé tó bá láàyè rere gbogbo àná pátá ló yẹ ká dúpẹ́ ká dunnú lọ́dọ̀ ọlọ́run ọba Allah. káfáyọ̀ kì í jímọ̀. mélòó mélòó òjò tó ti rọ̀ tilẹ̀ ti fà mú mélòó mélòó lẹni tó fẹ́ kí ọjọ́ ìní kó bá wọn láyé tí ò bá láyé ọlọ́run ọba Allah àdúpẹ́ lọ́wọ́ ẹ o. أعوذ بالله من الشيطان الرجيم. ọ̀rọ̀ mi yóò máa dùn ni. ọ̀rọ̀ mi yóò máa dùn ni. ọ̀rọ̀ mi yóò máa dùn ni. bóyá lẹ mọ̀ o bóyá lẹ mọ̀ bóyá lẹ mọ̀ mí bóyá lẹ dá mi mọ̀ èmi gangan ni mò ń ṣe ìnáwó èmi ló ní wàhálì mọ́ èmi ni mò ń ṣílé èmi ni mo bímọ. Alhaji Wasiu Káyọ̀dé Asidik tí wọn bá ní kóhun dúró títí yìí kò ní lè kúrò níbi tá a wà yìí ọ̀rọ̀ gbogbo wa yóò máa dùn kò ní kán gbogbo àwọn bàbá wa nínú ẹ̀sìn gbogbo yín pátá náà ni a kí kó ìtẹ́sìn ṣe ìmẹ́sìn dání gbogbo yín náà la kí o ọlọ́run bá aláà kò ní jẹ́ kí ẹ̀sìn kó bàjẹ́ látọwọ́ yín bàbá wa Fadilatu Sheikh Alhaj Sadala Bangbola tí wọ́n jẹ́ chief imam ilẹ̀ gbá àkí bàbá wa imam wa ní òkè ọ̀nà àkí wọn bàbá wa tí wọ́n jẹ́ imam wa ní gbàgùrà Professor Kamalidin Balogun àkí bàbá wa ọlọ́run alẹ́ àkójẹ́ kárí bàbá wa pẹ́ bàbá wa Suleiman Akorede Kẹ́hìndé àkí bàbá wa kọ́lọ́run bá alẹ́ àkójẹ́ kárí gbogbo yín pẹ́ gbogbo ẹ̀yin àyín mọ̀ yín gbogbo ńlá kí o Muhammadu Tajudeen Fakorede àwọn imam wa ní Ìbára àkí gbogbo yín náà lẹ́ àkí gbogbo yín pátá ọlọ́run bá alẹ́ àkójẹ́ kí aṣọpọ̀ jímọ̀ láyé bàbá wa Fadilatu Sheikh Alhaj Ibrahim Akanbi ẹniyó gbogbo yín náà lákì o ọlọ́run alẹ́ àkójẹ́ kárí yín pẹ́. ìjà ìṣe ìdìnnà àmọ́jà Tìjání ọjà láwù tààlà. bírú ìṣe ìdìnnà barahama níyàsí. àwọn àṣegbọ́lá àwọn àṣegbọ́rẹ́ ó pọ̀ ní ọjọ́ jímọ̀ eléyìí tí a wà yìí ọlọ́run bá lẹ́ àkójọ gbogbo ẹ̀ ní ìrọ̀rùn fún wa ìwẹ̀ jímọ̀ ó wà ń bẹ̀ eléyìí tí a lè wẹ̀ tí gbogbo wa tí a máa gbalada ẹni tó bá kí irun jùmọ̀ àti èyí gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ fún wa ní gbogbo ìgbà tó kí dáadáa bó ṣe yẹ kó kí tó lọ sí jímọ̀ yẹn dáadáa tó lọ fún odindi ọdún kan wọn àkọ́lá dá sílẹ̀ fún ipe òun náà ó ti lọ ṣe ìjọsìn lọ́dọ̀ ọlọ́run ọba Allah kọ́lọ́ba Allah kó má ṣàìṣe nírọ̀rùn ká mú aṣọ tó dáa nínú àwọn aṣọ wa ká wọ̀ lọ sí jímọ̀ lára ládàá òun náà ní eléyìí gbogbo akátúyàyà nígbà tí a bá ti gbọ́ ìpè ká lọ kírun
Jímọ̀ ọlọ́run bá là kó ṣe ní rọrùn. Lẹ́nìí a máa gbé yẹ̀wò ohun tá à ń pè ní Al-Qur'ani Karim. Tábàwo Al-Qur'ani yìí òun náà ni ọlọ́run bá Allah ló sọ̀kalẹ̀ fún Adéwálé anabiwa Muhammad sallallahu alayhi wa sallam. Al-Qur'ani yìí kì í ṣe ìwé lásán, ìwé tó ṣe pé ìwé tó tóbi ni. Al-Qur'ani Karim alápọ̀nlé asọ̀kalẹ̀ ní ọ̀nà méjì fún anabiwa Muhammad sallallahu alayhi wa sallam. Asọ̀kalẹ̀ fún anabi ní ìlú Mẹ́kà àti ní ìlú Madina. Níbẹ̀ ni a ti sọ Al-Qur'ani fún anabiwa Muhammad sallallahu alayhi wa sallam. Nígbà tí anabiwa Muhammad tó wà ní ìlú Mẹ́kà, ìgbà tí anabi tó lò ní ìlú Mẹ́kà ó jẹ́ ọdún 13, that is 13 years. Anabiwa Muhammad sallallahu alayhi wa sallam ó lò ọdún 10 ní ìlú Madina. Àmọ́ láàrin ní gbogbo Al-Qur'an tá ń sọ yìí, gbogbo súrà tó wà nínú Al-Qur'an ó jẹ́ 114. Súrà tó wà nínú Al-Qur'an Karim ó jẹ́ 114. Àmọ́ nínú 114 yìí, eléyìí tí a sọ̀kalẹ̀ fún anabiwa Muhammad sallallahu alayhi wa sallam ní ìlú Mẹ́kà ó jẹ́ 93. Èyí tá a sọ̀kalẹ̀, súrà tá a sọ̀kalẹ̀ fún anabiwa Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo akamade èyí tá a sọ̀kalẹ̀ fún ní ìlú Mẹ́kà ó jẹ́ 93. Nígbàtí eléyìí tí a sọ̀kalẹ̀ fún anabiwa Muhammad sallallahu alayhi wa sallam ní ìlú Madina tá a mọ̀ sí ìlú ìyá anabiwa Muhammad, ìyẹn jẹ́ 21 ní ìta sọ̀kalẹ̀ fún ní ìlú Madina. Gbogbo súrà eléyìí tí a sọ̀kalẹ̀ fún anabi ní ìlú Mẹ́kà ó jẹ́ àwọn súrà tó ṣe pé wọn ò gùn púpọ̀, torí àṣẹ ní kéékèèké fún anabiwa Muhammad. Lára àwọn súrà ẹ jẹ́ ká mú àpẹẹrẹ wá eléyìí tí a sọ̀kalẹ̀ fún ní ìlú Mẹ́kà, òun náà ni Suratul Fatiha. Tá a bá wo Suratul Fatiha yẹn, a rí i pé 7 péré ni súrà tó kéré ni a sọ̀kalẹ̀ fún ní ìlú Mẹ́kà. Nígbà tó wà ní Mẹ́kà yẹn, ó jẹ́ àsìkò tó ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ ń pèpè sẹ́sìn ní ìgbà tí ànábì wà ní ìlú Mẹ́kà. Ẹ̀sìn yẹn kó ṣẹ̀ṣẹ̀ dé ni, tó ṣe pé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣẹ̀ṣẹ̀ dé sí ìlú Mẹ́kà ni. Bàbá wa Fadilatu Sheikh Alhaji Ibrahim Akanbi Eniyo, bàbá wa àwọn náà ti ń kàn sí mi, wọ́n ti ń jẹ́ kí n mọ̀ pé àwọn wà níbẹ̀. Ìjà ìṣe ìdìnnà Amada Tijani Radiyallahu ta'ala. Biru ìṣe ìdìnnà Barahama Niyasi Radiyallahu ta'ala. Ìdárajá ti ṣe ìdìnnà Adamaliya lórí Radiyallahu ta'ala. Ìkaramọ́ ti ṣe ìdìnnà ṣe iná ń dá. Nílùú Mẹ́kà yìí, nígbà tí ànábì tí ó wà níbẹ̀, àwọn nǹkan tí ó jẹ́ ojúṣe eléyìí tí ó wà níbẹ̀ náà ni pé Mẹ́kà ó ṣe àlàyé fún wa nípa pé ọlọ́run ọba Allah ọba ọ̀kan ṣo ni. Ànábì ń júwe ẹ̀ fún wọn pé gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe tí ò yẹ kẹ́ ẹ máa ṣe yìí, ẹ̀yin tẹ̀ ń ṣe bọ́, ẹ̀yin tẹ̀ ń hùwà tí ò dáa, ìlú Mẹ́kà ni ànábì ló ti ń pe ìpè yìí fún àwọn èèyàn yìí pé ẹ lọ mọ ọlọ́run Allah, ẹ lọ mọ ní ọba ọ̀kan ṣoṣo. Àwọn tí ó ń pèpè ẹ̀ sí fún wọn nìyẹn. Ó tún jẹ́ kó mọ̀ yìí pé wọ́n gbọ́dọ̀ wu ìwà tí ó dáa. Ara àwọn tí ànábì tó pèpè nílùú Mẹ́kà nìyí. Bákan náà ó tún jẹ́ kó mọ̀ yìí pé ẹni tó bá kú a máa gbé dìde, gbogbo iṣẹ́ tó bá ṣe a jẹ́wọ́ iṣẹ́ yẹn, ọlọ́run bàálà á béèrè iṣẹ́ lọ́wọ́ ẹ̀. Tá a bá lọ́wọ́ ní Suratul Fatiha, eléyìí náà ó wà ń bẹ́, ó ní Maliki Yawmiddin, pé Maliki Yawmiddin tọ́lọ́run bàálà tó ń sọ nínú Suratul Fatiha ni pé tó bá dọjọ́ ẹ̀san, gbogbo wa tẹ̀dá bá wù ọlọ́run Allah á béèrè ní ọwọ́ ẹ̀. Àgbà àwọn ọ̀rọ̀ yìí ìlú Mẹ́kà ni ọlọ́run Allah ló ti júwe ẹ̀ fún ànábì. Níbẹ̀ náà ló ti gbà wípé ló jẹ́ kó mọ̀ pé èmi tẹ́ ń wò yìí o, ìní Rasulullah, pé òjíṣẹ́ ọlọ́run ọba Allah òun ni mí. Ààrẹ àdínì ní London, Ajísọ́lì Bọ́lájí mi jáde. Turaki àdínì ní London,
ibẹ̀ náà ni ó ti jẹ́ kí wọ́n mọ̀ pé ànábì ni òun ipe òun kò kì í ṣe ọmọ lásán láàrin àwọn aráàlú ẹ̀ àwọn ẹ̀gbọ́n bàbá ẹ̀ àwọn tó jẹ́ bàbá fún níbẹ̀ náà ni àná Muhammad sallallahu alayhi wa sallam níbẹ̀ náà ni ó ti júwe fún wọn. àwọn súrà tá a sọ fún wa ipe wọn sọ̀kalẹ̀ ní ìlú Mẹ́kà gẹ́gẹ́ bá a ṣe sọ ó jẹ́ àwọn súrà tó ṣe pé ó kéré kódà lọ́rọ̀ gan wọ́n jẹ́ súrà tó ṣe pé wọ́n kéré. ó yá ẹ jẹ́ ká ara lọ wo àwọn súrà eléyìí tí ó sọ̀kalẹ̀ fún anabiwa Muhammad ní ìlú Madina. níbi ẹnìkan tí ń jí lẹ́nìkan kú bí ẹnìkan tí rọrùn lẹ́nìkan bímọ ibi ẹnì. ìlú Madina nígbà tí anabiwa Muhammad sallallahu alayhi wa sallam gbà tó dé ìlú Madina ó ti wà nínú ìgbàgbọ́ pé anabi ẹ̀sìn ti yé dáadáa ó ti ní àwọn ọmọ ìjọ ó ti láwọn èèyàn ẹ̀kọ́ tí tìlú Mẹ́kà yẹn tó kọ́ wa ni pé gbogbo ẹni bá fẹ́ ṣe nǹkan kan tó bá fẹ́ pèpè nǹkan kan má ṣe ní gìrìgìrì ẹ̀sìn Islam kì í ṣe ẹ̀sìn gìrìgìrì sùúrù òun la fi máa ń ṣe ẹ̀sìn tó bá rẹ̀ nìkan tó ṣe nǹkan kan tí ò dáa má condemn ẹ̀ torí bàtà nàbì náà tó gbede tọ́lọ́mọ bá dà tó gbede ìlú Mẹ́kà àjèjì ní Islam ló jẹ́ nílùú Mẹ́kà ló jẹ́ fún wọn nígbà asluja ilé nígbà tí Islam tí ò tí di pé gbogbo wọn ni wọ́n ti gba Islam ọgbọ́n ni ànábì ló fi bá àwọn èèyàn ẹ̀ sọ̀rọ̀ gbogbo súrà ńgbà yẹn tí wọ́n sọ̀kalẹ̀ fún ànábì ó jẹ́ àwọn súrà tó yẹ pé wọ́n ò gùn jù kódà wọ́n kọ wọ́n ṣe níṣẹ́ pé tó bá ń gbọ́ báyìí wọ́n á rò pé bóyá poem ni wọ́n ń kà ní bí kò bóyá orin òun ni wọ́n ń kọ àwọn ará Mẹ́kà wọ́n ti yẹ wò pé òyìnbó ló tún gbédè tó dàbí orin yìí ó fi ń pèpè fún wọn tó fi ń dùn sí wọn létí àbọ̀gbàtà nàbì tó dé ìlú Mọ̀dínà níbẹ̀ ni àwọn súrà tó ṣe pé ó gùn dáadáa níbẹ̀ ni ó ti wá dé bá ànábì tó sì ṣe pé àwọn súrà yìí wọ́n ṣàlàyé ẹ̀ wọ́n command ẹ̀ fún pé yá ayú alladhina amanu ìlú Mọ̀dínà ló ti sọ̀kalẹ̀ pé ẹ̀yin tí ẹ bá jẹ́ onígbàgbọ́ o ẹ lọ ṣe báyìí mo ṣe ń padà bọ̀. bó ṣe pé iṣẹ́ wà ní ìjọba àti ẹ̀rí mi nílé máa wẹ́ tọ́ sí mi lára báyìí èmi láyé mi èmi ọmọ ìyá mi àfọwọ́fà ni o ọ̀rọ̀ yẹn dẹ̀ dojúrú ó dáa kọ́mọkùnrin níṣẹ́ lápá ìdí táwọn tó rí bọ́ ṣe lọ́n ṣe forúkọsílẹ̀ fún Max Drive lóní kíákíá nìyẹn. Max Drive kẹ̀. bẹ́ẹ̀ ni o Max Drive ṣetán láti fún ẹ ní ọ̀kadà àbí kẹ̀kẹ́ márúwá tí wàá fi bẹ̀rẹ̀ iṣẹ́ fún ẹgbẹ̀rún 6 péré bó o bá ṣe ń ṣiṣẹ́ lọ wàá máa sanwó náà díẹ̀díẹ̀ títí tí ọ̀kadà àbí kẹ̀kẹ́ márúwá náà yóò fi di tiẹ̀ wàá tún jẹ àǹfààní ìdánidófò tara líle health insurance àtàwọn nǹkan mèremère látún tinú ẹ̀jẹ̀ yọ tó o bá ti wá ṣetán tẹ *347*40*60# ránṣẹ́ látòrí aago rẹ tàbí kó o pe 08103339575 kó o wá gba tàgé bí ìwọ náà ó ṣe ní Max ọ̀kadà àbí kẹ̀kẹ́ márúwá tiẹ̀ Max Drive. bí àfin bá wọjà gbogbo ojú ní èrè Smash 88.1 FM ti fi àyè sílẹ̀ fún gbẹ̀yìn oníṣẹ́ ọwọ́ oníṣòwò lẹ́gbẹ́lẹ́gbẹ́ níjọ láti wá polówó ohun tí ẹ̀ ń tà káyọ̀ gbàjẹ́ tàbí ìkéde gbogbo ohun lóhùn tí ẹ fẹ́ ṣe pẹ̀lú owó tí kò gani lára fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà Smash 88.1 FM lórí òkè tèmídìrẹ Abíọ́lá Way nílùú Abẹ́òkúta tàbí kí ẹ pe àwọn nọ́mbà yìí 08034978786 08034978786 ìpolówó ọjà làgùnmọ̀. E don land again o. Alert 5 for 5 promo don land. E tanda for ground gidigba than before. Na over 90 million naira dey for ground to win o. No miss this season of jollification. To qualify, land your account with 5,000 naira. Maintain average account balance with at least 5,000 naira every month. Do minimum of 5 transactions every month for alert or knack *945# on top your phone. E no pass so. Dey among the people wey go be 1 million naira richer. Oya, download alert today or forward bar transaction without internet on top *945# anytime, anywhere. Thanks plus condition dey o. Weber Bank, we dey with you gidigba all the time.
ilé iṣẹ́ kan ṣoṣo tó talẹ̀ ò tó fi ní lọ́kàn balẹ̀ láìsí wàhálà o kárí ayé ṣá ni wọ́n mọ̀ wọ́n o ìwé homes and properties ṣálọ́nà. Dewey Homes and Properties ọ̀nà òtítọ́ tó yẹ ká jọ rìn tó fi ní lọ́kàn balẹ̀ bíbi ilẹ̀ títà gbogbo ilẹ̀ tí iléeṣẹ́ Dewey Homes and Properties ń tà ní ó wà ní agbègbè ìdàgbàsókè bá a ṣe ń talẹ̀ fún ilé gbígbé la tún ń talẹ̀ fún oko dídá. Dewey Homes and Properties nílẹ̀ ní Royal Garden Ládẹrin phase 1 2.5 million naira phase 2 1.2 million naira Palm Garden Alamala Barrack 1 million naira Kọ́bápẹ́ Estate 700,000 naira Kọ́bápẹ́ phase 2 150,000 naira The Suits Estate Onígangan Mọ́kọ́lọ́kì Estate 250,000 naira Ayérọ̀sẹ̀ phase 1 500,000 naira phase 2 and 3 400,000 naira. Ilẹ̀ wà ní Ìṣàgá Orílẹ̀ Akodo Estate 100,000 naira Alábàtà phase 1 150,000 naira phase 2 100,000 naira. Dewey Homes and Properties wà ní number 24 NUD Sabo Road opposite Nawarudin High School Nawarudin Abẹ́òkúta ẹ pè 081 61 41 1190 tàbí 091 25 24 22 35. Imagine say after you don stop to work for a long time, your office come call you say dem go give you 10 times your salary if you come back. Na so Airtel dey do like this o. Just go activate that your old Airtel line, recharge any amount, come dial *234*7# and Airtel go sama you 10 times bonus. Just imagine wetin you fit use 10 times your recharge do na. Airtel, a reason to. Allahumma salli ala sayyidina Muhammadu. Allahumma salli ala sayyidina Muhammadu. Ya Rabbi wa bariki ala sayyidina wa alihi wa bariki ala sayyidina wa alihi. A máa fa salatu ránṣẹ́ sí Adéwálé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Bá a ṣe ń bá lọ iná àti wà lórí ojú òpó Facebook wa, ẹ̀yin ṣáà fi kọ́mẹ̀ntì yín ẹ fi ránṣẹ́ síbẹ̀ smash 88 ojú òpó tí ó débí. Àlùfáà wa àrùn ni Yahya láti ìlú Ìsẹ́yìn, àwọn náà wọ́n ti fi ọ̀rọ̀ wọn wọ́n ti fi ránṣẹ́. Àrẹ̀ó láti Ògbómọ̀ṣọ́, àwọn náà wọ́n ti fi iṣẹ́ wọn wọ́n ti fi ránṣẹ́. Gẹ́gẹ́ bá a ṣe ń bára wa sọ́lọ́, àwọn náà ni à ń sọ fún wa pé ńgbà tẹ́sìn tó ti ṣe pé ó ti yí àná Muhammad, ó ti yí àwọn aráàlú Mẹ́kà, ó ti yí wọn dáadáa ní a command ló ṣe wá dé bá àná Muhammad sallallahu alayhi wa sallam. Ó ti fara da oríṣiríṣi àwọn nǹkan, ó ti fara da oríṣiríṣi ìwà. Kí ni nǹkan tí wọ́n ṣe fara da tó ti wá bẹ̀rẹ̀ sí ní bínú tó ti ń dalẹ̀ rú? àná Muhammad sallallahu alayhi wa sallam kò ṣe bẹ́ẹ̀. Nígbà tó dé lu Madina ni àwọn súra tó ṣe pé ó gùn ló ṣe wá dé bá anabuwa Muhammad. Níbẹ̀ náà ni reference ti wá bá, níbẹ̀ náà ni command ló ti wá bá àná Muhammad sallallahu alayhi wa sallam pé àwọn tí wọ́n gbógun tiẹ̀ yìí má jẹ́ kí àwọn èèyàn má jẹ́ kí wọ́n kú tán. Ìwọ náà gbìyànjú láti gba ara ẹ̀ sílẹ̀ lọ́wọ́ wọn. Nígbà tó ti dé Madina, nígbà tí ó ti di wípé súra yẹn tó ti di pé ẹ̀sìn yẹn ti fẹsẹ̀ rinlẹ̀ ní eléyìí ló tó ṣe wá dé bá anabuwa Muhammad. Al-Quran eléyìí tó ṣe pé à ń ṣàlàyé ẹ̀ tá à ń sọ bó ṣe rí fún wa yìí. Al-Quran ìwé tó ṣe pé ó jẹ́ ká mọ̀ wípé gbogbo ohun tó yẹ kí mùsùlùmí ṣe ló wà nínú Al-Quran alápọ̀nlé. Al-Huda òun ni Al-Quran, that is guidance. Òun ló máa jẹ́ kí mùsùlùmí mọ̀ pé eléyìí dá eléyìí kò dá. Al-Quran orúkọ tá a tún lè pè òun náà ni adhikr, the reminder, ìwé tó ṣe pé ó máa ń rán àwọn èèyàn, ó máa ń rán wa ní etí ni. Al-Furqan, that is ọ̀nàmọ̀, òun náà ni Al-Quran Karim. Ìwé tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí àtúnpè ní Al-Kitab, that is the book,
ìwé ni ìwé tó ṣe pé ó júwe gbogbo nǹkan fún wa òun náà ni alukurahani alápọ̀nlé ẹgbàá wa tún ni alukurahani karim gbogbo eléyìí òun náà ni alukurahani alápọ̀nlé òun náà ni ó júwe fún wa abẹ́lọ́wọ̀n Allah gbogbo àwa tí a ti jẹ́ mùsùlùmí ọlọ́wọ̀n Allah àìní jẹ́ mùsùlùmí mọ́ ọlọ́wọ̀n Allah kó máa ṣe fún ẹnì kọ̀ọ̀kan wa. lẹ́kì má bàa nù. àsálàtù ni màá ṣe títí ayé mi ààrẹ mú. ọmọ ní máa tẹ̀ lẹ́kì má bàa nù. àsálàtù yìí màmá dájú ẹ jẹ́ ká jọ jù. bẹ́ẹ̀ ni lára ohun tí alukuran tó jẹ́ ni pé ìwé àdúrà ni tí ogun kan tàbí nǹkan kan bá fèsì mùsùlùmí kò gbọ́dọ̀ gbára lé nǹkan kan tó kọjá alukurahani karim ìwé àdúrà ìwé tí wọ́n lè kójọ láti fi ṣe àdúrà fún ènìyàn gbogbo ẹnikẹ́ni tó bá gbára lé alukurahan ọlọ́wọ́n ọba àlá òní òun á tó irúfẹ́ ẹni bẹ́ẹ̀ gbogbo nǹkan bá fẹ́ ṣe lórílẹ̀‐èdè ayé pátápátá gbogbo ẹ̀ náà pátá ló wà nínú alukurahan bá a ṣe ń tọ́mọ ni lọ́wọ́ nínú alukurahan bá a ṣe gbọ́dọ̀ fẹ́ aya ni ó wà nínú alukurahan gbogbo nǹkan bá fẹ́ ṣe pátá bọ́mọ bó ṣe máa wùwà sí àwọn òbí ẹ̀ gbogbo ẹ̀ náà ni ó wà nínú alukurahan karim. ọmọ ní máa tẹ̀lé kí má bàa dùn. gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa bá a ṣe wà yìí náà ẹ máa wò wá rẹ̀kẹ̀tẹ̀ ní ojú ẹ̀rọ ayélujára wa eléyìí tí a mọ̀ sí Facebook ẹ̀yẹn ṣàtìtẹ̀ Smash FM 88.1 Smash FM 88.1 rẹ̀kẹ̀tẹ̀ lẹ́ máa wo Abdul Muiz Ọlá Ẹgbẹ̀rúngbé. ohun tí a máa gbéyàwó lénìí òun náà ni kí ló ń jẹ́ àdúrà kí ló ń jẹ́ àdúrà bàbá wa Fadilatu Sheikh Alhaj Ibrahim Akanbi Ẹniyó bàbá ni wọ́n máa bá wa gbé yẹ̀wò ó dàbẹ̀ pé bàbá wa wọ́n ti wà ní ojú òpó yìí bàbá wa Fadilatu Sheikh Alhaj Ibrahim Akanbi Ẹniyó àwọn ni wọ́n máa bá wa yànnà náà ẹ̀ salamu alaykum wa rahmatulah. aleykum salaam wa rahmatulahi wa barakatuh. bàbá wa ẹ dárúkọ yín fáwọn èèyàn wa tí wọ́n ń gbọ́ wa nílé. orúkọ ẹ̀ ni ọmọ yín ní Alhaji Ibrahim Ọláṣíní Àkànbí Ẹniyó. bàbá wa a kí yín káàbọ̀ sórí ètò yìí kọ́lọ́wọ́n alẹ́ àkójẹ kárí yín pẹ́. àmín àmín. bàbá wa tí a bá wò á rí i pé látijọ́ tí wọ́n ti bí wa náà ni a ti ń ṣe àdúrà kódà àdúrà tí à ń sọ yìí àgbójúbá àdúrà ni tábà wò gbogbo àdúrà tá à ń ṣe yìí náà bàbá wa ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ bó ṣe rí yìí náà kí ni ká tún wá ṣe báyìí ṣé ká tún máa ṣàdúrà yìí náà lọ ní àbẹ̀wò ní ká ṣe àti pé ẹ bá wa yànnàná kí ló ń jẹ́ àdúrà bàbá wa. olóòtú Allahu Akbar. ìbéèrè tẹ bèrè pé ṣé ká tún máa ṣàdúrà lọ yìí. a ti ń ṣe náà àmọ́ bó tún ṣe wá rí yìí náà. a gbọ́dọ̀ máa ṣe àdúrà lọ ni. Allahu Akbar. tó bá da àdúrà ni tó bá tún kù díẹ̀ káàtó àdúrà ni. Allah. ọba ìlẹ́kẹ̀ ọlákùnrin rẹ̀ ló pa wá láṣẹ pé ká pè wọn wá dá wa lóhùn. Allah. pé ká kan ilẹ̀kùn ọlọ́run wá sí. Allah. lábẹ́ẹ̀rẹ̀ òun á ti fún wa ìdìbò ní àtàjìbò lákùn. àti máa ṣe àdúrà ẹ̀tọ́ ọmọ ádámọ̀ nítorí kò sẹ́ni tó lè ṣe àfi ọlọ́run. Allah. kò sẹ́ni tó lè fẹ́ ẹ̀bẹ̀ wa àfi ọlọ́run. Allah. kò sẹ́ni tó lè fẹ́ kún wa jẹ̀ ní àfi ọlọ́run. Allah. kò sẹ́ni tó lè fún ìṣòro wa àfi ọlọ́run ọba àlékè ọlá. Allah. bàbá wa náà torí bí nàìjíríà ṣe rí ìgbé àti gbàdúrà àdúrà náà ló gbé nàìjíríà ló débi tó wó ibi dé yìí. Allah. àwọn ìlú kan wà tó jẹ́ pé ohun tó tẹ̀ ìṣẹ̀lẹ̀ nàìjíríà yìí kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ tí gbogbo ẹ̀ ti parẹ́ tí gbogbo ẹ̀ ti dojúrú àwọn àdúrà tá ń ṣe ní nàìjíríà tí mùsùlùmí ń ṣe tí kìrìsìtẹ́nì ń ṣe òun ló jẹ́ kí nàìjíríà kó wà stable ní bó ṣe ń stable yìí tó a gbọ́dọ̀ fàdúrà lẹ̀ olóòtú. bàbá wa ẹ má bínú ọ̀rọ̀ tí mò ń béèrè yìí ó dàbẹ̀ pé nǹkan tí mò ń sọ yìí a fi àdúrà yìí a fi sílẹ̀ gbogbo ìgbà náà ni à ń ṣe àdúrà yìí àmọ́ tí ẹ bá wò ó ọmọdé ló ń sọ lọ́tún ló ń sọ lọ́sìn wọ́n ń gbàdúrà ní mọ́sálásí wọ́n ń gbàdúrà náà nínú ṣọ́ọ̀ṣì bàbá wa bákan náà yẹn sì rí kí lè fẹ́ ká tún ṣe bàbá wa. àwa ní ká wá jẹra wa wò bàbá ṣàdúrà tó bá di kọ́ lọ́hùn ò ní sí wa
ìwà ara wa fúnra wa ẹ̀ṣẹ̀ wa ni òjẹ́ kó bá mi ìlékọ̀ọ́ lálẹ́. Allah akbar. nítorí ọba mi ò ní í ṣe àdéhùn kọ́lọ́run má múṣẹ fún wa. bẹ́ẹ̀ni. ẹni ẹja wo tó ń ṣẹlẹ̀ láwùjọ wa àwọn ẹ̀ṣẹ̀ tọ́lọ́run lòdì sí ká máa para wa bẹ́ẹ̀ ní ń pa èsì ká máa bá tara wa jẹ́ ó ká bèsì ọlọ́run. Allah akbar. gbogbo àwọn ìwà ibi ìwà kidnapping àwọn ìwà kéèyàn máa fi ọ̀bẹ ó máa fi àwọn oríṣiríṣi wa jàǹbá ìtàjẹ̀sílẹ̀ ìjẹranilẹ́sẹ̀ ìgbéraga síwájú ọlọ́run ìlú agbára léra wa lórí ìmáa ṣe aburú lórí ara wa àìnífẹ̀ẹ́ ara wa á fà ní nàìjíríà yìí a ò fi bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ ara wa. Allahu akbar. ẹ̀ṣẹ̀ wa ti pọ̀ jù mo kéta kódà àwa nígbàgbọ́ nínú ọlọ́run ọba tá a la ń pè mọ́ àdé láńkàdúrà. Allahu akbar kabira. ẹni tó fẹ́ pe ọlọ́run tó fẹ́ kọ́ ọlọ́run gbọ́ ó gbọ́dọ̀ ṣe àdúrà ó nígbàgbọ́ nínú àdúrà yẹn pé ọba tó ní ó máa gbọ́ àìmọye ẹni tó ń ṣàdúrà tí ò ní ìmọ̀nì. La ilaha illallah. tó ìmọ̀nì yẹn ó ti kú láwùjọ àwọn ọmọ ádámọ̀ ká padà sórí ìmọ̀nì ẹlẹ́ẹ̀kejì ká dúpẹ́ tàná ká lè rí mi ìgbà. Allah akbar. gbogbo àdúrà ẹni tí ò dúpẹ́ tàná ó dẹ̀ tún béèrè bí iwájú ọlọ́run báwo ló ṣe fẹ́ rí ọba àníkọ́lá kí ló fẹ́ fìyà jẹ yín fún Allah kí ló akbar. fẹ́ dààmú yín fún kí ló ń fi tẹ́ bá tó bá ṣe ń lóore tẹ́ ń dúpẹ́ àdéhùn lọ́ba mi ṣe pé tó bá ṣe ń lóore mo máa lé fún ẹ̀ ní làyí ṣe kárí tó la Azidanakum. Allah. gbogbo wa ní nàìjíríà yìí ẹ jẹ́ ká dúpẹ́ pé àtẹ̀wà lẹ́sìn àwà lálàáfíà nàìjíríà ò dàrú. Bẹ́ẹ̀ni. ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ká wá nífẹ̀ẹ́ ara wa kí àwọn olórí wa tí wọ́n nífẹ̀ẹ́ wa káwa náà nífẹ̀ẹ́ àwọn olórí bá a bá ti lè nífẹ̀ẹ́ ara wa ọlọ́run ní ìfẹ́ púpọ̀ láwùjọ àdúrà wa yóò jẹ́ ìtẹ̀wọ́gbà. ẹlẹ́ẹ̀kẹrin bọ́rọ̀ yìí ṣe wá rí yìí láyé àtijọ́ sáńtì gbogbo nǹkan bá rí bó ṣe rí yìí àwọn bàbá yóò wá fi ààwẹ̀ fún àdúrà. Allah. ààwẹ̀ àtàdúrà wọn yóò dìjọ rìn ṣiṣẹ́ látara bẹ́ẹ̀ àdúrà yóò gbà ẹ̀fọ́ láwọn ọ̀gá ti gbà kan láwọn ọdún kan tí òjò bá rọ̀ lọ́jọ́ tó ti fẹ́ àwọn bàbá yóò fúnra wọn jọ wọn yóò gbà ààwẹ̀ pẹ̀lú inú kan pẹ̀lú ìfẹ́ kódà wọn yóò wá fi ọlọ́run kí wọ́n tó parí àgbà yẹn kò wọ́n sì máa rọ̀. Allah akbar. nítorí ìbẹ̀rù ọlọ́run kò sí ìbẹ̀rù ọlọ́run mọ́ rárá. Allah akbar. ìbẹ̀rù ọlọ́run pé ọlọ́run mọ́ ìbẹ̀rù ọlọ́run ló ń rí àwọn lásán ni ká bẹ̀rù ọlọ́run ká bẹ̀rù ọlọ́run pé ọlọ́run ká bá ti bẹ̀rù ìbẹ̀rù pé ọlọ́run yóò gbọ́ ká bá tó wá ṣàdúrà ká wá fi sàárà fún Allah. lójú ọ̀nà Islam ọlọ́run fẹ́ ká ṣe àdúrà ká fi sàárà fún ká máa ṣe ìtọ́nà ń fẹ́ gbogbo ohun tó bá mi kọ̀ ká kọ́lẹ̀ ó ká gbé ìṣe ọlọ́run ẹ wo àwa la ń ṣera wa ọlọ́run fẹ́ràn wa àwa la ò fẹ́ràn ara wa gbogbo ẹ̀yin ọmọ ìyá mi pápátá ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lórí ẹ̀jẹ̀ àdìsí ara wa ká wá padà sáàjì ọlọ́run kò sẹ́ni tó lè ṣe o tó bá le ọlọ́run ni tó bá rọ̀ ọlọ́run ni kò dẹ̀ sí ohun tó le tí ò ní padà rọ̀ kò sí ẹkún kan tí ò ní padà dẹ̀rín. Allah. ẹwà ànábì ọlọ́run ẹwà ànábì Yusuf. Alayhi salatu wa salam. ẹ wo ní àjò tó rì nígbà tó pe ọlọ́run dá lóhùn ẹ wo ànábì Ibrahim alayhi salatu wa salam. ẹ wo iye ọdún tó fi ké pe ọlọ́run ọba àlékè ọlá bó ṣe ké pe ọlọ́run ọba ẹkún rẹ̀ padà dẹ̀rín. Allah. Allahu akbar kabira. Salaam alaikum. Aleykum salaam wa rahmatulahi wa barakatuh. Àwọn èèyàn wa wọ́n ń gbọ́ yín o bàbá wa. Gẹ́gẹ́ mo ṣe ń sọ lọ ẹwà ànábì Ibrahim. Alayhi salatu wa salam. Alayhi salatu wa salam tó fi ọlọ́run ó ṣe sùúrù fọlọ́run ẹ jẹ́ ká lè máa ṣe sùúrù fọba tó ní ayé tó lọ́run. Allah. Bàbá ti ń gbàdúrà ká máa pọ́njú lẹ́yìn
líle ẹ̀rọ ló máa dá sí bága yóò sì rọ̀ lẹ́yìn ẹkún ẹ̀rín ni lẹ́yìn wàhálà ló máa padà já fún wa. Allahu Akbar. ẹjẹ́ á ní ìgbàgbọ́ ó fún wa pé nàìjíríà máa dáa. àwa ní ìfẹ̀nu wa ṣe pé ẹni tàbí ń ṣàdúrà láyé ìtòsọ̀ tó wọ pé nàìjíríà yóò lè dá o nàìjíríà yóò lè dá ìwọ tó ń ṣàdúrà tí wọ́n á ní nàìjíríà ò lè dá. àkábíyèsí ọlọ́run. Allahu Akbar. wọ́n á máa sọ pé nàìjíríà máa dáa ni wọ́n á máa fẹnu rẹ pé ọlọ́run pé yóò máa dáa ọba mi kí ni ọlọ́run fẹ́ fìyà jẹ wá fún jọ. ẹ jẹ́ ká jáwọ́ kò nínú gbogbo ẹ̀ṣẹ̀ wa ká jáwọ́ kò nínú gbogbo tí ò dáa ká jáwọ́ kò nínú gbogbo ìwà tí ò wúlò kò jẹ́ ẹ̀ṣẹ̀ kékeré o kì í ṣàwọn ìjọba wa nìkan ṣó àwa náà nínú ilé wa ń kọ́ ládùúgbò wa ń kọ́ nínú ẹbí ń kọ́ nínú ìjọ ń kọ́ níbi iṣẹ́ rẹ̀ ń kọ́ gbogbo tí ò dáa tí kéde àtẹnìkan ṣe ẹ̀dá jáwọ́ kò bẹ̀rẹ̀ ọlọ́run tó ní wá yóò gbọ́ àdúrà wa o. ẹ ṣe pọ̀. ọba tí ń gbọ́ tẹyẹ tí ń gbọ́ teku tí ń gbọ́ tẹja tí ń gbọ́ tèrà ni o tẹ̀mí ẹ̀mbà tí haya Allah. ẹja tí ò ṣiṣẹ́ yóò jẹ àwọn èèrà tí wọn ò ṣiṣẹ́ wọn jẹ. bẹ́ẹ̀ni. ọlọ́run ilé àwa tọ́lọ́run wá pàdé kí ló dé náà wàá ní rí jẹ ní rí mu yóò di ọrùn pẹ̀lú àṣẹ ọlọ́run. bàbá wa bá ṣàdúrà láàrin ìṣẹ́jú kan fún ìlú nàìjíríà yìí. ọlá àlùkùránì rẹ̀ àṣẹ. salamu alaikum. aleykum salaam barakatu. ẹ bá wa ṣàdúrà láàrin ìṣẹ́jú kan fún ìlú nàìjíríà yìí. abọ́lọ́run fún ìlú nàìjíríà tí ọlọ́run tákùyé kò jọ ọ́ fún bá tún lè nàìjíríà ṣe. àmín. abọ́lọ́run fún bàbá wa aṣíwájú bọ́lá ahmed tinubu. kọ́lọ́run bá wa kọ́ ọmọ ṣe. àmín. gbogbo àwọn kábínẹ̀tì láti kó wọn ẹ̀kọ́ lọ tó tù wá lára. àmín. ó dára fún Ògùn state àti gbogbo àwọn kábínẹ̀tì gómìnà wa lókun state ó dára sílùú abẹ́òkúta ó dára bẹ́ẹ̀ni kọ̀ọ̀kan wa ọlọ́run dákun ó jọ ó ṣàforíjì fún wa. àmín. ẹ̀ṣẹ̀ wa ní ọlọ́run ṣàforíjì fún wa kò sẹ́ni tó lè ṣe àfiwọ́ ọlọ́run. la quwwata illa billahi al-aliyyil azim. ọba dákun jọ ṣàánú wa o ṣàánú wa kìíní ilé o olúwa bá wa rọ̀ ọ́. àmín. olúwa bá wa rọ̀ ọ́ olúwa bá wa rọ̀ ọ́ ọ̀làdà ìlà náà. ẹ ṣé pọ̀ bàbá wa ẹ ṣé. ناصر الحق بالحق والعادي الى صراطك المستقيم وعلى اياك ان قدر بقدر الهي يا الهي انت راضي يا الهي انت كافي انت شافي انت مؤافي انت السلام انت النور يا رحمن ارحمني يا لطيف ارحمني يا رزاق ارزقني يا ستار انصرني يا غني اغنني يا وهب لنا ملكا كثيرا مالك الملك توتي والإكرام يا ربي يسر ولا تؤسر وجعل امورنا سهلا يسيرا لا حول ولا قوة الا بالله العلي العظيم. ẹ ṣé pọ̀. ọ̀rọ̀ náà ni a ti gbọ́ lẹ́nu bàbá wa Fadilatu Sheikh Alhaji Ibrahim Akanbi Eniyo bàbá ti bá wa sọ̀rọ̀ ipe àdúrà ó sọ ìfúnlẹ̀ mọ́húnmẹ́ni ipe àdúrà náà ní gbogbo wa lágbọ́dọ̀ máa ṣe láwọn mọ́sálásí wa gbogbo àwa náà nínú church wa àdúrà náà ni a máa ṣe o àdúrà náà ni kí everybody ká máa ṣe ká máa ṣépè ní ìlú nàìjíríà yìí ká má rò pé kò lè dá o bàbá wa Eniyo wọ́n ti jẹ́ ká mọ̀ pé àdúrà náà ni kí a máa ṣe àwọn ọmọ amẹ́ríkà tó bá jí láàárọ̀ wọ́n á ní God bless America àwa nàìjíríà náà tó bá ti jí nínú ilé ìwọ náà sọ wípé God bless Nigeria kọ́lọ́n jẹ́ kí nàìjíríà kọ́lọ́n bá láà kó jẹ́ kó dáa má rò pé àdúrà kì í gbà o gbogbo àdúrà tá à ń ṣe náà gbogbo ẹ̀ náà ni ó sì máa gbà gbogbo ìta ń kóra wájọ sí mọ́sálásí àbí ìta ń kóra wájọ sínú church náà ni gbogbo àdúrà tó ń ṣe lọ́tún lọ́sìn gbogbo ẹ̀ náà ni ó máa gbà ẹ má jẹ́ ká ṣépè fún àwọn aṣíwájú wa ọlọ́run bá Allah òun náà ló fi wọ́n síbẹ̀ igi kan àmì ewé kan kò ní jábọ́ láéláé kọ́lọ́run bá Allah kó má níwọ̀n sí gbogbo àwọn olórí yẹn tí wọ́n wà ń bẹ̀ yẹn àwọn kọ́ ni wọ́n fi ra wọn síbẹ̀ ọlọ́run Allah òun náà ni ó fi wọ́n síbẹ̀ ẹ rí i pé ayò òun ni wọ́n ta nígbà tí wọ́n ta ayò yìí ọlọ́run wá ní kẹ́nìkan kò jẹ nínú wọn ẹni tó jẹ
nínú wọn náà ọlọ́run Allah òun náà ni ó fẹ́ kí ẹni yẹn ló fẹ́ kó wà ń bẹ̀ látàrí ìlú bó ṣe rí i náà àdúrà òun náà ni a máa ṣe kọ́nàbàlà kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. ìlànà ìṣẹ̀dá mi tètè là kí gbélé ayé ṣe. ọlọ́run jọ̀wọ́ jàre o. lànà kí gbélé ayé ṣe. ẹlẹ́dá mi jọ̀wọ́ jàre o. lànà kí gbélé ayé ṣe. má jẹ́ sí wọn wáyé. lànà kí gbélé ayé ṣe. náà má jẹ́ sakó bàtà. lànà kí gbélé ayé ṣe. àmá jẹ́ sẹ́rú ẹgbẹ́ mi o. lànà kí gbélé ayé ṣe. bàbá má jẹ́ sẹ́rú láyé. lànà kí gbélé ayé ṣe. ṣèbí wọn ló dá mi sáyé. lànà kí gbélé ayé ṣe. náà mọ̀ dá mi fún yàjẹ́ o. ọlọ́run bàálà kò jẹ́ kí àgbélé ayé ká gbé ṣeré ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wọbí náà ní 08141559511 pàtàkì àdúrà òun náà ni à ń gbéyẹ̀wò 08141559511 08141559511. wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh alfawa Túndé Abdullahi láti ẹ rí i pé aládùúgbò àlẹ yìí náà fúnra yín. Túndé Abdullahi ló ń sọ̀rọ̀ láti Olómọdé bàbá ti sọ̀rọ̀ tó dáa ṣùgbọ́n nǹkan tẹ́mi náà tún fẹ́ fi kún ní tá a bá ń gbàdúrà kádẹ́ tó máa ṣe sàrà fún. ká máa ṣe sàrà. bẹ́ẹ̀ ni ká máa fi sàrà fún àtàwẹ̀. Allah yóò sì gba àdúrà wa bàbá wa tó jẹ́ wà lórí àlééfà náà ọlọ́run mú wọn lọ́dọ̀ tó dáa wọn ní ìdínà sọ́ra ní pẹ̀kímà àdúrà ní ká máa gbà fún wọn ká má ṣe pé ìpè ò dáa rárá o. wàyà kún bàbá wa Túndé Abdullahi ọlọ́run bá aláà kó jẹ́ ká ròyìn pé láti Olómọdé. bẹ́ẹ̀ ni àdúrà òun náà ní ká máa ṣe 09048881881 òun náà ó tún wọ bí kọlọ́mbà aláàkúṣe ní ìrọ̀rùn. There is no creature among us upon the air or in the sea that does not sing with wonder, praising in community. Eléyìí tí a máa fi sí orí àtẹ̀jíṣẹ́ gẹ́gẹ́ bí ìbéèrè wa lénìí òun náà ni pé anábùwà Muhammad sallallahu alayhi wa sallam ọdún mélòó ló gbé ní ìlú Mẹ́kà ọdún mélòó ló lò ní ìlú Madina. Anna Muhammad sallallahu alayhi wa sallam ìgbésí ayé ó pín sí ọ̀nà méjì ó gbé ní ìlú Mẹ́kà bákan náà ni Anna Muhammad ó gbé ní ìlú Madina. Orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí a máa fi sí náà ní 08034978786 orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí a máa fi àtẹ̀jíṣẹ́ yẹn sí òun náà ní 08034978786. Anna Muhammad ìgbésí ayé ó pín sí ọ̀nà méjì. Alákọ̀ọ́kọ́ òun náà ni pé ó gbé ní ìlú Mẹ́kà bákan náà ni Ànábì ó gbé ní ìlú Madina. Àtẹ̀jíṣẹ́ yẹn ẹ jẹ́ ká fi rán 978786. Salamu alaikum. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Yes sir, bàbá wa Túndé Abdullahi. Ṣé àwọn ò lè sọ lórí kí náà tá lè tẹ àtẹ̀jíṣẹ́ tá lè sọ̀rọ̀ ni? Èmi ẹ bá sọ ẹ lè sọ. Bàbá wa Túndé Abdullahi. Naam, salamu alaikum. Bàbá wa Túndé Abdullahi àwọn èèyàn wa pàtàkì nìyẹn tó fẹ́ wà dénú. Ọlọ́run Allah kó jẹ́ kí a rí bàbá wa Túndé Abdullahi láti Olómọdé. Ọlọ́run Allah kó jẹ́ kí a rí bàbá wa yìí kọ́lọ́run Allah kó jẹ́ kí a rí wọn pẹ́. Bàbá wa Túndé Abdullahi tí bàbá wa engineer Moise Adétúnjí Ògúnfẹ́mi tí bàbá wa tí wọ́n bá ń gbọ́ mi bàbá wa Túndé Abdullahi tí ẹ máa ń béèrè àwọn náà ni wọ́n pè sí orí ìpè yìí. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ eléyìí tí a máa tẹ àtẹ̀jíṣẹ́ wa sí òun náà ni 08034978786. Praise his name. La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah. Muhammadur Rasulullah. Muhammadur Rasulullah. Muhammadur Rasulullah.
There is no creature among us upon the air or in the sea. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الدين عند الله الإسلام وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم ومن يكفر بآيات. àdúrà náà ni ohun tí à ń gbé yẹ̀wò lórí ètò yìí Jímọ̀ Olóyin on Smash FM 88.1 Lábẹ́òkúta. Bàbá wa Fadilatu Sheikh Alhaji Ibrahim Akanbi Eniyo bàbá ti jẹ́ ká mọ̀ pé àdúrà náà ní òun náà ni agbọ́lọ̀ máa ṣe àdúrà ni agbọ́lọ̀ máa ṣe gbogbo mùsùlùmí àgbáyé àdúrà náà ni agbọ́lọ̀ máa ṣe àgbọ́lọ̀ fi àdúrà sílẹ̀ nígbà kankan. Ànábì wa Muhammad gẹ́gẹ́ bí ìbéèrè tá a béèrè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ eléyìí tí a máa fi ìbéèrè wa sí àmì tá a máa fi ìdáhùn ẹ̀ sí òun náà ni 08034978786 ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí náà ni 08034978786 yẹn ni a máa fi ìdáhùn ìbéèrè yẹn sí pé ànábì ìgbésí ayé ó pín sí ọ̀nà méjì ó gbé nílùú Mọ́kà ó dẹ̀ gbé nílùú Mọ̀dínà. ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wọ bí gangan òun náà ni 08141559511 08141559511 tàbí 09048881881 tó bá ti tẹ̀ Smash FM ibẹ̀ ló wà. ìṣẹ̀ṣe wa bá ṣe ń ṣe náà látúnṣe tòró ti mọ́ mi lára ní Saoty ọgbọ́n o lórí ìyànjú làwa wà látàná wá o àlùbáríkà táṣìírí ìyànjú mi ẹni kì í ṣu mẹ́ta tó pé ní mẹ́jọ bójú òtítọ́ kan àpàdà jẹ́ rómọ ó jẹ́ sọ̀yé náà lálùkàn tó pọ̀ o òun àbá fi ń ṣe náà ni ó sì máa fẹ́ ṣe ẹni bá fi ń sùn yóò sì máa jọ̀gà oorun ẹni fi ń ṣeré o àgbọ̀gà níbẹ̀ o ẹni tó ń ṣàdúrà kọ́ mi mọ́ ṣe o ohun tó ń ṣe ládùúrà. Salamu alaikum. Kí lórúkọ ibi lẹ ti ń pè wá. Abdulmalik Qasim ló ń pè. láti àti bọ́lá tí ń pè wá bàbá wa. Salamu alaikum. Ìpè yẹn afa Malik Qasim ni wọ́n ń pè láti bọ́lá tí ń pè ìpè yẹn ti rí. ẹ̀rọ ìbánisọ̀rọ̀ náà ni 08141559511 lórí ti ìbéèrè tí a béèrè 08188510881 ibẹ̀ ni a máa tẹ àtẹ̀jíṣẹ́ yẹn sí 0881 ibẹ̀ ni a máa tẹ àtẹ̀jíṣẹ́ yẹn sí. ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wọ bí òun náà ni 08141559511. freedom of religion tí wàá ti pẹ́ o ó kéyìn sọlọ́run fẹ́ gbà bá dọ́rùn oníkálukú aṣọ òun wà o lákùndínú kùn wọlé yẹdín bàbá wa lágége ṣeun náà Adam àlè lórí ti pẹ̀sẹ̀ sí mẹ́ta àdínú lè wádìí us àgbélẹ̀rọ àdínú sámáwì us sọmọ àwa nọ́ọ̀sì ní ẹ̀sìn kẹta o ẹ̀sìn fẹ́ẹ́nu nìyẹn ẹ̀yin olóye ẹ yóò pé mo dé pẹ̀lú àròjinlẹ̀ mi o nínú ẹ̀sìn tó gbajúmọ̀ máa ṣàlàyé ẹ̀ o tó mú mi sọ pé Islam lórí o fún gbogbo ẹ̀sìn tó kù kẹtẹ̀lé nǹkan lọ a ti wà ní classroom bàbá ọgbọ́n o mo tá gàdá pẹ̀lú gègé ẹ̀kọ́ yá o ó yá o. ẹ̀sìn kò láyé táwọn. Bí
àfi bá wọjà gbogbo ojú ní èrè. Smash 88.1 FM ti fi àyè sílẹ̀ fún gbogbo ẹ̀yin oníṣẹ́ ọwọ́ oníṣòwò lẹ́gbẹ́lẹ́gbẹ́ níjọ láti wá polówó ohun tí ẹ̀ ń tà káyọ̀ gbàjẹ́ tàbí ìkéde gbogbo ohun yòówù tí ẹ fẹ́ ṣe pẹ̀lú owó tí kò gani lára. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà Smash 88.1 FM lórí òkè Tèmídire Abíọ́lá Ìwé nílùú Abẹ́òkúta tàbí kí ẹ pe àwọn nọ́mbà yìí 08034978786 08034978786 ìpolówó ọjà làgùnmọ̀. ṣebí ẹ ìbá ṣe pé iṣẹ́ wà ní ǹjẹ́ wàá ti ẹ̀rí mi nílé máa wẹ́ tọ́ sí mi lára báyìí èmi láyé mi èmi ọmọ ìyá mi àfọwọ́fà ni o ọ̀rọ̀ yẹn dẹ̀ dojúrú ó dáa kọ́mọkùnrin níṣẹ́ lápá ìdí táwọn tó rí gbọ́ ṣe ló ń ṣèforúkọsílẹ̀ fún Max Drive lóní kíákíá nìyẹn. Max Drive kẹ̀. bẹ́ẹ̀ ni o Max Drive ṣetán láti fún ẹ ní ọ̀kadà àbí kẹ̀kẹ́ márúwá tí wàá fi bẹ̀rẹ̀ iṣẹ́ fún ẹgbẹ̀rún 6 péré bó o bá ṣe ń ṣiṣẹ́ lọ wàá máa sanwó náà díẹ̀díẹ̀ títí tí ọ̀kadà àbí kẹ̀kẹ́ márúwá náà yóò fi di tiẹ̀ wàá tún jẹ àǹfààní ìdánidófò tara líle health insurance àtàwọn nǹkan mèremère tá tún ti ní ẹ̀jẹ̀ yọ tó o bá ti wá ṣetán tẹ *347*40*60# ránṣẹ́ látòrí aago rẹ tàbí kó o pe 08103339575 kó o wá gba tàjé bí ìwọ náà ó ṣe ní Max ọ̀kadà àbí kẹ̀kẹ́ márúwá tiẹ̀. Connection is very important. Keep it strong at home or on the go with Airtel Home Broadband Internet devices. Get the 10,000 naira or the 20,000 naira router that gives you 30 gigabytes and 100 gigabyte data instantly, or the 5,000 naira MiFi and the 7,500 naira MiFi that gives you 5 gigabytes and 30 gigabytes instantly. Hurry to the nearest Airtel shop or visit www.airtel.com.ng/HBB to get started. Airtel, a reason to imagine. ayé ò ní mú mi ayé ò ní mú mi. amina ya Allah ayé ò ní mẹ́ni kọ̀ọ̀kan wa la ilaha illallah Alfa wa Semiu Alani àwọn náà ti wà ń bẹ̀ wọ́n ní anna Muhammad sallallahu alayhi wa sallam wọ́n ní ó gbé 53 years ní ìlú Maka wọ́n ní wọ́n ló gbọ́dún mẹ́wàá ní Madina bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí o Alfa wa Semiu. ayé ò ní ayé òní mẹ́ni kọ̀ọ̀kan wa Pastor Àrẹ̀ó Adékúnlé láti Ògbómọ̀ṣọ́ àwọn náà wọ́n ti wà lórí Facebook wa wọ́n ní ẹgbẹ̀rún gbé ẹ̀kú iṣẹ́ mò ń wò yín lékeleke láti Ògbómọ̀ṣọ́ Pastor Àrẹ̀ó Adékúnlé láti Ògbómọ̀ṣọ́. mẹ́rù rẹ̀ tó mọ̀nà kó má sì wá lọ́nà láéláé. ayé ò ní mú mi ayé ò ní mú mi ọ̀tá ò ní jèrè tó bá pè mí kú mọ́tò ò ní tẹ̀dí mọ́lẹ̀ kó ṣẹ̀jẹ̀ ìjì ayé kò ní gbé mi lọ. mo dúpẹ́ f'Olúwa mo fògo f'Ọlọ́run nílé ayé mi mo rí bá ti ṣe nílé ayé mi mo rọ́nà gbégbá wọ́lámọ́lá náà ṣe wù jíẹ̀lì àpàdà sábúrú kò ní bá mi. ayé ò ní mú mi. apara sábúrú Ọlọ́run Allah kò ní jẹ́ kó bá ẹnì kọ̀ọ̀kan wá bàbá wa Alhaji Abdul Fatai Alani Káfídípẹ̀ bàbá àwọn náà wà ńbẹ̀ wọ́n sálámọ̀ wọ́n ní ẹgbẹ̀rún gbé òkú ètò bákan náà ni à ń fi àsìkò yìí àfi kí màmá wa gbà fún ti ọjọ́ bí wọn màmá wa Káfídípẹ̀ màmá wa gbà nínú ilé Káfídípẹ̀ àkí wọn kú ọjọ́ bí eléyìí tí màmá ń ṣe lọ́wọ́ Ọlọ́run Allah kó jẹ́ kí màmá wa kí wọ́n ṣe ọ̀pọ̀ ẹ̀ láàyè àti ní ààyè rere. ayé ò ní mú mi ọ̀tá ò ní jèrè tó bá pè mí kú mọ́tò ò ní tẹ̀dí mọ́lẹ̀ kó ṣẹ̀jẹ̀ ìjì ayé kò ní gbé mi lọ. ẹni tí ò fẹ́ kú ikú ọ̀tá kò ní gbòòrò ikú sọ́mọ́lá kejì ẹ̀yin ń gbèrò pé kẹ́nìkan ó kú ẹ̀yin ò sì fẹ́ kú àti ṣe yìí sí ẹni ro kúrò mi ọmọ alábẹ́ka omi ayé kó máa gbé wọn lọ. ayé ò ní mú mi
ò ní mẹ́ni kọ̀ọ̀kan wa ọlọ́run àlẹ́ kó jẹ́ ká ṣe ọ̀pọ̀ ẹ̀ láàyè ìgbésí ayé ẹni kọ̀ọ̀kan wa ọlọ́run àlẹ́ kó jẹ́ kó dáa mama wa Alhaja Kabirat Akínbọ̀dé Lédìké bookshop ní Ṣàpọ́n àwọn náà wọ́n wà lójú òpó yìí wọ́n ń jẹ́ ká mọ̀ pé àwọn ń gbádùn ẹ̀ ọlọ́run àlẹ́ Lédìké bookshop ní Ṣàpọ́n ọlọ́run àlẹ́ kò ní jẹ́ kó bàjẹ́ láéláé la ilaha illallah. ẹni ro kúrò mi ìbíra ìmọ̀ omi ayé kó máa gbé wọn lọ. ayé ò ní mú mi ayé ò ní mú mi ọ̀tá ò ní jèrè tó bá pè mí kú mọ́tò ò ní tẹ̀dí mọ́lẹ̀ kó ṣẹ̀jẹ̀ ìjì ayé kò ní gbé mi lọ. ayé ló ṣe láti láfikún ayé ló ṣe kan tó fi wẹ̀wù ẹ̀jẹ̀ ayé bá ṣe ní bá wá fi dárò bọnu ẹ̀lúlú tó péjò orí rẹ̀ ní ìdálẹ̀ wọlá ìyá mi pẹ̀lú bàbá ìjì ayé kò ní gbé mi lọ. ayé ò ní mú mi ayé ò ní mú mi ọ̀tá ò ní jèrè tó bá pè mí kú mọ́tò ò ní tẹ̀dí mọ́lẹ̀. àwọn tó ti wà lójú òpó gẹ́gẹ́ bí mo ti sọ pásítọ̀ Àrẹ̀wò Adékúnlé láti Ògbómọ̀ṣọ́ wọ́n tún ti sẹ́ndì mẹ́sẹ̀gì wọ́n ní ẹgbẹ̀rún gbé ọ̀rẹ́ mi ọmọ class mi mò ń gbádùn yín ọlọ́run àlẹ́ á jẹ́ kí ó lè máa tẹ̀síwájú. Àrẹ̀wò Adékúnlé láti Ògbómọ̀ṣọ́ ṣe púpọ̀ àwọn náà wọ́n ń wò wá rékété ní Ògbómọ̀ṣọ́. ayé ò ní mú mi. Salamu alaikum. Ẹ káàárọ̀ ta ni ẹ láti bo ibìlẹ̀ tí ń pè wá. Salamu alaikum. madam ni wọ́n sáré sọ̀rọ̀ láti Ìjẹun Tuntun. láti Ìjẹun Tuntun naam. ẹ kú ètò. àwa nìyẹn màmá wa. omi mi tó wà fi kó ọ̀rọ̀ yìí ni mo fẹ́ ṣe. ẹ ṣí màmá wa. ọ̀pọ̀lọpọ̀ bàbá gbọ́n. naam. nǹkan tí kọ́ ni mo rọ̀ tó sọ láàárọ̀ yìí pé ọ̀pọ̀lọpọ̀ bàbá ti fi mí pè obìnrin ló máa ń jèrè ọmọ. Allah. òun náà tó máa ń ṣe ogun tó ń ṣe yẹn. bọ̀ tó ṣe ẹ̀kọ́ tẹ́ nǹkan wà lórí rédíò ọlọ́run á jẹ́ kó gbọ́. àmín. torí dáṣẹ́ tó kàn ní ìjọ kan rí ẹ pé bàbá ọmọ mi gbọ́ ó rojọ́ mi kiri pé mò ń fẹ́ jọ̀hún sùn. Allah. ní ilẹ̀ mo fẹ́ sùn bọ̀ tí ẹni ká gbóbìnrin yẹn lámọ̀ràn òun la fi dáṣẹ́ tó ìjọ náà. náà mo rò pé tó bà lára ẹ̀ ó jẹ́ ibi tó yẹ pọ̀ pàmò pé yẹ ibi tó lágbára ni. ok. so ẹ pé ètò ọlọ́wà jẹ́ kó gbọ́ ọlọ́wà yí wọ́n padà. ẹ ṣe púpọ̀ mọ́ wa. ìjì ayé kò ní gbé ẹnì kọ̀ọ̀kan wá lọ ọ̀làlá ilaha illallah ọ̀làyà nàbà Muhammad sallallahu alayhi wa sallam gbùwà náà pátá gbùwà náà ni àdúpẹ́ lọ́wọ́ ẹ̀ ọ̀làlá ilaha illallah kọ́lọ́mù bá kó jẹ́ ká ṣe ọ̀pọ̀ jímọ̀ láàyè àti ní ààyè rere ọ̀làlá ilaha illallah máa fi léyìn máa fi ṣe òpin jímọ̀ fún ẹnì kọ̀ọ̀kan wá kọ́lọ́mù alá kó jẹ́ kí a ṣe ọ̀pọ̀ ẹ̀ láyé bóyá ní ìbéèrè kan tàbí òmíì tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ Abdul Muiz Ọlá Ẹgbẹ̀rúngbé ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 07034569348 bóyá ní ìbéèrè kan tàbí òmíì tá fẹ́ béèrè lọ́wọ́ Abdul Muiz Ọlá Ẹgbẹ̀rúngbé ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 07034569348 adúpẹ́pọ̀ lọ́bọ̀ wa Fadilatu Sheikh Alhaj Ibrahim Akunbi Ẹniyó tí wọ́n bá wa dá sí Mr. Àrẹ̀wò Adékúnlé láti Ògbómọ̀ṣọ́ àdúpẹ́pọ̀ lọ́wọ́ àwọn náà tí wọ́n bá dá gbá tí ẹ bá wá dá sí Mr. Semiu Alani láti Ṣàjẹ́ gbogbo pátá náà ní àdúpẹ́ Lédìké workshop ní Ṣàpọ́n gbogbo yìí náà ní àdúpẹ́ bàbá wa Abdul Fatai Alani Káfídípẹ̀ àti bàbá wa Túndé Abdullahi láti Olómore gbogbo náà pátá ní àdúpẹ́ ìjọ mẹ́jọ náà ni a máa pàdé pẹ̀lú ògo Ọlọ́run ọba Allah lórí Jímọ̀ olóyin Ọlọ́run Allah wọn fi lè ṣe òpin fún ẹnì kọ̀ọ̀kan wa kó jẹ́ ká ṣọpẹ́ láàyè àti ní ààyè rere. Wasalaamu alaikum wa rahmatulahi wa barakatuhu. ọba tó pẹ́ yẹ. ilé-iṣẹ́ rédíò àkọ́kọ́ tẹ́ yàn láàyò fún àwọn orin ìgbàlódé tó kilẹ̀ tó halẹ̀ Smash 88.1 FM. ìrọ̀rùn gbà nílé iṣẹ́ Hero Links
Global Tech gbèdé lọ́tẹ̀ yìí ẹ wá jàǹfààní ẹ̀ kò ṣẹlẹ̀ rí easy buy lélẹ́yìí ẹ̀kúkú ti mọ ilé iṣẹ́ Eurolinks lánàá kó tó dọ̀ni lórí ìbọn ti fẹ́ kí gbogbo ènìyàn bọ́ lọ́wọ́ ìdákùrẹ́kù iná tí ò jẹ́ kéèyàn gbádùn okòwò ẹ̀ tàbí gbádùn àwọn ohun èlò amáyédẹrùn tí ń bẹ́nu lé ilé iṣẹ́ Eurolinks Global Tech ti ṣílẹ̀kùn àǹfààní fún gbogbo ènìyàn láti wá ra gbogbo àwọn solar products tó ń tà nílé iṣẹ́ wọn ní sọ díẹ̀díẹ̀ ìyẹn easy buy lórí solar freezers solar water pumping machine solar inverter solar fan solar street light àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ níbi tí ó ti máa dáwọ́ ilé iṣẹ́ Eurolinks díẹ̀díẹ̀ láàrin oṣù kan sí oṣù mẹ́fà tí yóò sì di ti yín ní kété tówó yìí bá ti wọ 65% tẹ́ ó sì padà san 35% tó kù díẹ̀díẹ̀ ẹ tún wá gbọ́ o iye tá à ń tà tẹ́ ẹ bá fẹ́ sanwó ẹ̀ lẹ́ẹ̀kan kìsì náà lẹ máa rí ìràdísan díẹ̀díẹ̀ ẹ má bẹ̀rù ẹ̀yin náà ẹ tètè kọjá lọ sí ilé iṣẹ́ Eurolinks Global Tech lónìí láti lọ jàǹfààní easy buy lórí gbogbo àwọn solar products tó ń tà nílé iṣẹ́ wọn ẹ kàn sí wọn ní kìlómítà 12 ìyànà Adégbè junction Ọ̀bádà Oko Abẹ́òkúta Ògùn State telephone 0703 377 9494 àmọ́ ìlànà àti àdéhùn wà o. Ọba nìyẹn láwùjọ òkèlè ọba lọ̀kẹ́ láwùjọ ẹ̀yẹ. kìnìún sì ló ló láàjù pẹ̀lú. Smash 88.1 FM ọba ni wá láàrin àwọn ìkànnì yòókù. Slowly at the top, money on my mind. Don't care what they yarning about me in particular. Out here on the road chasing my dream because I know chasing for me. Ololola de mango molo, orokoto idisho molo. If you want to let Jack find anybody na money I want. They hear what the people they know. Want to get a shakeleti love. It's love when I want to get another one. I go take and do waiting I love. Waiting you love, oh. No be waiting I love, oh. Waiting I love. I go do what we done my heart, oh. Be Mr. Money Ginger. But I know the waste time. Mr. Money Ginger. Just carry on, there be no time. Bad boy day, me I day fine, and at the same time, me I day high. But to the top, most stand out, calm down, you go day fine. Like fine wine, no decline. Sick about it, extraordinary things. Show me love, I go show you more. Ubo sheshe, I'ma you don't take jash. Move for fire, yeah. The best radio station in the world. 88.1 Smash FM. It's 12 o'clock. From Abeokuta, the capital city of the Gateway State, comes Smash 88.1 FM News at noon. Good afternoon. This is the World News at 12 on Smash 88.1 FM. I am Oluwaseyi Daudu. First, the headlines. Gbajabiamila hints on creation of new ministries, says second batch of ministerial list out soon. Abbas names chairman of 134 reps standing committees. Federal government raises hazard allowance for NAFDAC, NCDC, and other workers. Ogun to locate CNG fueling stations along bus routes. 130 hospitalized in Kano. States begin immunization against diphtheria. On the foreign scene, Donald Trump faces further charges in Mar-a-Lago documents inquiry. In business, CAC to delist 100,000 companies from database. In sports, Manchester City legend David Silva retires from football. And in entertainment, another veteran Nollywood actor, Abijah, gets car gift. Stay with us, details coming up shortly. And now the news in details. President Bola Tinubu's administration has hinted at the possibility
of creating new ministries in the country. This is according to the Chief of Staff to the President, Femi Gbajabiamila, who disclosed this on a television channel on Thursday in Abuja. He said the President intends to separate portfolios or restructure the ministries in such a way one might be hearing of new ministries that were not standalone ministries before, so the process continues. Tinubu submitted the ministerial list to the National Assembly through Gbajabiamila before it was read by Senate President Godswill Akpabio, noting that the nominees were chosen after undergoing thorough personal screening by the President. Gbajabiamila said the second part, comprising 13 names, would be sent to the Assembly. He added that this was part of the process of having a cabinet for the administration. The Speaker of the House of Representatives has announced the names of members to chair 134 standing committees of the Green Chamber. Abbas made the announcement, naming chairpersons of the committees and their deputies on the floor of the chamber during Thursday's plenary session. This is in adherence to the tradition of the House of Representatives, in line with its standing rules, which made provision for the creation of standing committees to oversee the oversight functions of government agencies. Some of the members named to chair some of the committees are James Faleke, who will be chairing Finance, Abubakar Bichi, Appropriation, Akin Alabi, Works, Mukhtar Betara, FCT, Benjamin Kalu, Constitutional Amendment, Bamidele Salam, Public Accounts, Ado Dogua, Petroleum Upstream, Ikenga Ugochinyere, Petroleum Downstream, Leke Abejide, Customs, and Jimmy Benson, Defense. The federal government has approved the upward review of hazard allowance for non-hospital-based health professionals in the country. The government made this known in a circular dated July 26, 2023, and signed by the Chairman and Chief Executive Officer of the National Salaries, Incomes and Wages Commission, EPO IMTA. The circular was titled Review of Hazard Allowance for Non-Hospital-Based Agencies on the Consolidated Medical Salary Structure and the Consolidated Health Salary Structure. The letter shows that the hazard allowance for health professionals on the Consolidated Health Salary Structure from grade level 1 to 5 was reviewed upward from 5,000 naira to 10,000 naira. Also, health professionals on CONHES from grade level 6 to 15 will henceforth get 18,000 naira instead of 10,000 naira. Similarly, the allowance for health workers from grade level 1 to 10 on the Consolidated Medical Salary Structure was reviewed upward from 10,000 naira to 18,000. Ogun State Governor Prince Dapo Abiodun has said fueling stations for compressed natural gas (CNG) would be positioned along bus routes across the state. The governor, who made this known in an interview with newsmen at the arcade ground of the governor's office shortly after inspecting the first successfully converted diesel petrol buses to CNG, noted that the positioning of the CNG fuel stations along bus routes would ensure the sustainability and smooth running of the project. He said the abundance of gas in the state was a major factor that would aid the successful transition, adding that his administration was currently looking at how to convert close to 2,000 buses at the expense of the state government. Meanwhile, the Speaker of the Ogun State House of Assembly, Olakunle Oluomo, has confirmed that the State Assembly has received a correspondence from the State Governor, Prince Dapo Abiodun, requesting for the confirmation of commissioner nominees. The commissioner nominees would be appointed by the Governor to superintend the various ministries during his second term in office. A release by the Clerk, Head of Legislative Service, Mr. Deji Adeyemo. The Speaker received the Governor's letter dated 27th of July 2023, requesting the confirmation of the nominees by the state lawmakers. The release noted that as of rule, the Speaker would announce the names on the list to the lawmakers at the next plenary day slated for Tuesday, 1st of August 2023. The Kano State government has established 3 treatment centers as the cases of diphtheria in the state surged
beyond 130. The State Commissioner, who disclosed this on Thursday, said the state had deployed the necessary mechanisms to curtail the spread of the disease. He disclosed that over 130 persons were admitted last Monday alone as the case continued to rise. Given an update on the outbreak of the diseases, Yusuf lamented that a state such as Kano should not be battling such an outbreak, but for the failure of the previous administration to immunize the people. You're still listening to the World News at 12 on Smash 88.1 FM. More stories to come on the foreign scene in business, sport, and entertainment. Stay with us. Imagine say after you don't stop to work for a long time, your office can call you say them go give you 10 times your salary if you come back. Nah, so Airtel they do like this, so just go activate that your old Airtel line, recharge any amount, come dial *234*7# and Airtel go sama you 10 times bonus. Just imagine waiting you fit use 10 times your recharge do now. Airtel, a reason to. Yes, the Alert 545 promo is here again. Now, even more explosive than ever before. Over 90 million naira to be won. You can't afford to miss this season of excitement. To qualify, fund your account with 5,000 naira. Maintain an average account balance of at least 5,000 naira monthly. Make a minimum of 5 transactions monthly on Alert or *945#. And just like that, you could be 1 million naira richer. So, download Alert today or transact without internet on *945# anytime, anywhere. Terms and conditions apply. Wema Bank, with you all the way. Number 1001 reason to love Golden Penny pasta. It's rich in protein. Number 1002 contains fiber. Number 1003 it tastes great. Number 1004 You see, there are many reasons to love Golden Penny pasta. It gives that delicious taste with good nutrients. So go ahead, enjoy Golden Penny pasta and find more reasons to love it. Golden Penny pasta, great taste, good nutrition. Welcome back. You're still listening to the World News at 12 on Smash 88.1 FM. Now moving to the foreign scene. The French foreign minister has said Niger's president Mohamed Bazoum is in good health after being taken captive by his own presidential guard. Catherine Colonna told news agency the coup was not final. She said Mr. Bazoum had spoken to Mr. Emmanuel Macron and added there was a way out for the coup plotters if they listened to the global community. On Thursday, coup supporters attacked the headquarters of the ousted president's party. They set it on fire, stoning and burning cars outside. The small group of arsonists had broken away from a larger show of support for the coup leaders outside parliament where Russian flags were on show. The army has now given its backing to the troops who detained Mr. Bazoum on Wednesday. Russia has joined other countries and the United Nations in calling for his release. Finally, on the foreign scene, Donald Trump is accused of pressuring an employee to delete security footage at his Florida home in new criminal charges related to his alleged mishandling of classified files. The new indictment adds 1 count of willful retention of defense information and 2 of obstruction, making 40 charges in total in this case. Mr. Trump denies any wrongdoing and has called the prosecutor deranged. He's fighting multiple legal cases as he runs for president again. A staff member at the former U.S. President Mar-a-Lago estate, Carlos de Oliveira, has also now been indicted. He's alleged to have asked what could be done to delete the footage, which prosecutors say shows illegally held files being moved. Mr. Trump has pleaded not guilty alongside his close aide, received 2 additional charges of obstruction on Thursday. Up next is business news from Afola Shade Ogungbamila. Stay tuned. In business,
The Corporate Affairs Commission has said it will remove 100,000 registered companies from its database soon. During a training on use of the Beneficial Ownership Register in Lagos, the Registrar General and Chief Executive Officer CAC, Alhaji Garba Abubakar, disclosed the Commission's intention to delete 100,000 registered companies from its database. According to him, 100,000 companies that failed to file annual returns in the last 10 years were due to be struck off by the Corporate Affairs Commission. Abubakar, however, said the Commission would send notice of striking off to the affected companies before embarking on the action, as enshrined in Section 692 of the CAMA 2020. He explained that the companies were entitled to be relisted after payment of their outstanding debts and order of the court, as provided by the law. Abubakar advised companies to ensure timely payment of their annual returns to avoid being struck off. The World Bank Group has urged Nigerians to reduce government's borrowing from the central bank if it wants to reduce the inflationary pressure on the economy. World Bank lead economist for Nigeria, Alec Sianet, stated this on Thursday during an economic review session at the Lagos Business School. In his keynote presentation, Sianet commended the government over its recent economic reforms, but noted that these reforms would have to be sustained for the economy to recover from the present shocks and record considerable growth in the near future. According to him, the fact that petrol price had significantly increased created pressure on the economy. He added that a variety of solutions would have to be devised in order to mobilize more revenue in a way that spending will be increased to tackle the real priorities in the country. He also stated that the federal government's plan to disburse 8,000 naira as palliatives following the removal of fuel subsidy will increase the available earnings and income of about 50% of Nigerians by 10%. And that's all in business. Up next is Sport News from Jeremy Festus. Stay tuned. In sports, Super Falcons head coach Randy Waldrum has heaped plaudits on his players following the team's impressive performance against Australia on Thursday. Waldrum's side recorded their first win at the 2023 FIFA Women's World Cup, edging out co-host Australia 3-2 at the Lang Park, Brisbane. The Super Falcons went behind late in the first half before rallying to win the contest. The American declared that the Falcons can beat anybody if they continue to play together as seen versus Australia. England's Keira Walsh appeared to suffer a serious knee injury during the Women's World Cup game against Denmark. The Barcelona midfielder was left in tears as she was taken off on a stretcher during the first half of the game in Sydney. Walsh was replaced in the 38th minute by Laura Combs. The 26-year-old has started the game impressively and had played some neat passes. England endured much misfortune with injuries ahead of the tournament, with captain Leah Williamson and Beth Mead both suffering anterior cruciate ligament injuries, while Fran Kirby is also missing due to injury. Walsh will now be assessed to discover the extent of her injury, although the initial signs weren't encouraging. And finally, in sports, David Silva, who won multiple Premier League titles during a long spell as a Manchester City player, has shared a message confirming his retirement from professional football. Former Manchester City star David Silva has confirmed his retirement from football after suffering a devastating knee injury. The 37-year-old Spanish international spent a decade with City after joining from Valencia in 2010. He played more than 400 times for the club, winning 4 Premier League titles in the process. Silva joined Real Sociedad upon leaving Manchester City in 2020 and was about to embark on a 4th season with the Spanish club. However, after sustaining an anterior cruciate ligament injury in the pre-season training session, he has opted to call time on his career. The playmaker also turned out for Eibar and Celta Vigo in a 20-year playing career. He won 125 caps for Spain's senior side, winning the World Cup in 2010 and the European Championships in 2008 and 2012. That's all in sports. Let's get back to Oluwaseyi Daudu for the rest of the bulletin. And now in entertainment, veteran Nollywood actor Tajuddin Oyewole, popularly known as Abija, has become the latest car owner
2 weeks after he publicly sought financial assistance. The presentation of a Toyota Camry car was done by Ace social media skit maker Akinyola Ayola, popularly known as Creative Camo. In a video posted on the official Facebook page of the skit maker on Thursday, Creative Camo, who facilitated the donation for car from fans, appreciated those who contributed in one way or the other towards the actualization of getting the gift for the Yoruba actor. In his remarks, the excited actor expressed gratitude to those who contributed to gifting him the car, offering them heartfelt prayers and emphasizing that he deeply values their gesture. Finally, in entertainment, the Emmy Awards, which had been due to take place in September, have been postponed due to Hollywood strikes. Members of the Writers Guild of America and Screen Actors Guild are striking in the biggest walkout for 60 years. It means those in the unions can't work or do any publicity, so can't appear at awards shows. A new date for the 2023 ceremony has not been confirmed, but organizers want to wait until an agreement has been reached with TV companies. An Emmy is the most prestigious U.S. prize in television, with Succession, The Last of Us, The White Lotus, and Ted Lasso leading this year's nominees. In case you have any news story you want us to cover, you can send us a message via our email on news@smash88.1fm.ng or send a text message to 0818-851-0881. You can also follow us on our social media platforms on Facebook, Twitter, and Instagram at Smash881FM. Please note, let us remember to participate actively in governance, for our voices matter and our opinions count. It is only through our collective efforts that we can hold our leaders accountable and drive the positive change we desire for Nigeria. And that's the news at noon on Smash 88.1 FM. I am Uluwaseyi Daudu. Good afternoon. Smash 88.1. My favorite radio station, that is Smash FM. Smash FM. Smash FM. Every day I hear Smash FM. àti mi àti gbogbo mọ̀lẹ́bí mi Smash 88.1 FM là ń gbọ́. Idán bàbá idán lórí àgbàgbé. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ká tẹ́tí pé ètò bó ṣe ń lọ lórí ọ̀dàn. Ìròyìn eré ìdárayá tí kò lẹ́jà ń bá kàn nínú. Látẹnu atọ́kùn agbólóhùn ni. Àti ìròyìn eré ìdárayá lédè Yorùbá pọ́nbélé tiwantiwa. Lórí ìkànnì Smash 88.1 FM Abẹ́òkúta. Bẹ̀rẹ̀ láti ọjọ́ Ajé Monday títí di Saturday. Ní dédé aago 12 kọjá ìṣẹ́jú 15 títí dago kan ọ̀sán gbẹ̀rẹ̀. Àwọn ìròyìn eré ìdárayá lọ́lọ́kan òjọ̀kan láwọn máa láǹfààní láti mú wá fún yín. Bí ẹ̀ṣẹ́ kíkàn, eré sísá ọlọ́gbọ̀nràn gandan, bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá àtàláfigigbá lórí tábìlì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Hard tackle náà ò ní gbẹ̀yìn lórí ètò. Níbi tá a ti máa láǹfààní láti máa wọn ọ̀rọ̀ tó bá jàràn ìran nínú eré ìdárayá wá fún yín. Tẹ́ ò sì máa láǹfààní láti pè wọlé sọ èrò ọkàn yín lórí rẹ̀. Abala mú béèrè kó jẹ̀bù náà ò ní gbẹ̀yìn o. Níbi tẹ́ ò ti máa láǹfààní àti pè wọlé. Tẹ́ ò sì fi béèrè lọ́lọ́kan òjọ̀kan tó jọ mérè ìdárayá lọ́wọ́ yín. Tẹ́ ò sì máa láǹfààní àti fi ẹ̀bùn ṣe fàjẹ́. Kàṣà bó ṣe ń lọ lórí ọ̀dàn. Ó ti yá ẹ jẹ́ ká lọ bó ṣe ń lọ sórí lórí ọ̀dàn lẹ́tọ̀ lórí Smash FM 88.1.
ó dá ẹjẹ́ á máa kíra wa káàsán èèyàn ní gbogbo ibi tọ́wọ́ jẹ́ ìkànnì tó dé pátápátá ni o ìkànnì Smash 88.1 FM ẹ mọ̀ pé tá aago méjìlá tó bá ti kọjá ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún á jẹ́ pé òun gangan lè tó bó ṣe ń lọ lórí ọ̀dàn èèyàn ní ìkànnì Smash 88.1 FM ẹ mọ ìbínú pé lọ́jà ìdí ẹ̀ o ètò ló wọnú ètò àtúntí dé nìyẹn torí pé ìròyìn eré ìdárayá ni káàkiri àgbáńlá ayé lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní ìpínlẹ̀ Ògùn àti ní ẹsẹ̀ kùkù àmọ́ ṣáájú ohun gbogbo ọpẹ́ ní fọlọ́run ọba àánú ọba náà ọba èní ni ọba àgbà gbogbo ní bákan náà èlé tó sọ wa kó lórí ètò láyé àná torí pa àtàbí tẹ́tẹ́ ni ṣùgbọ́n tẹ́tẹ́ wa tún padà jẹ́ o tẹ́tẹ́ wá padà jẹ́ òun náà la ṣe wá sórí ètò lọ́sàn-án òní ọlọ́run ó mà ṣe wárí lónìí tí í ṣe dédé ọjọ́ kejìdínlọ́gbọ̀n ìyẹn nínú oṣù keje ọdún 2023 gbogbo wa pátápátá la máa ráàánú ọlọ́run gbà o lílọ bíbọ̀ wọ òdẹ̀ níbi aráyé nú a ò sì ní bá aráyé fọwọ́ tì o ṣe wárí ìjẹ àti ìmú wa ọlọ́run ọba òkúkú ní fi síbi tó nira ẹ̀ẹ́dẹ́ tí mọ̀ pé ó kọ ọmọ náà ń pè ní ìjánu ọmọ o Emmanuel Ọlálékan ló kọ tèmi di Zenith Sport ó dá ẹjẹ́ sáré kó èèyàn nínú ìròyìn eré ìdárayá ni o torí pé tábàtì ẹ̀ wá ń sọ nípa ikọ̀ ìgbé agbábọ́ọ̀lù Super Falcons títí orílẹ̀-èdè wa Nàìjíríà ni gẹ́gẹ́ bá a ṣe gbọ́ o ẹ mọ̀ pé láyé àná ìfigagbága láǹfààní láti wáyé o láàrin ikọ̀ ìgbé agbábọ́ọ̀lù Super Falcons títí orílẹ̀-èdè wa Nàìjíríà àti àwọn àti orílẹ̀-èdè Australia eléyìí tó gba àlejò ìdíje fi ẹ̀yẹ àgbáyé ti tàwọn obìnrin èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí lórílẹ̀-èdè Australia àti New Zealand gẹ́gẹ́ bí ikọ̀ ìgbé agbábọ́ọ̀lù Super Falcons títí orílẹ̀-èdè wa Nàìjíríà lóbìnrin gẹ́gẹ́ bá a ṣe ṣe dáadáa ojú orílẹ̀-èdè Australia lánàá tádé lù wọ́n ní àmì ayò 3-2 nígbẹ̀yìngbẹ̀yìn ṣe wárí tá a bá sọ nípa olùkọ́ni ikọ̀ ìgbé agbábọ́ọ̀lù Super Falcons títí orílẹ̀-èdè wa Nàìjíríà èyí olùkọ́ni Randy Wardrum ǹjẹ́ jẹ́ mọ̀ o wípé olùkọ́ni yìí ó láǹfààní láti ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan àti àwọn ìdí eléyìí tó fi jẹ́ pé ikọ̀ ìgbé agbábọ́ọ̀lù Super Falcons wọ́n láǹfààní láti ṣe dáadáa tó dẹ̀ jẹ́ kí wọ́n jáwé olúborí o èyí nínú figagbága eléyìí tó láǹfààní láti wáyé lánàá ǹjẹ́ jẹ́ mọ̀ gẹ́gẹ́ bí olùkọ́ni Randy Wardrum bó ṣe sọ o ó ní iṣẹ́ rí ikọ̀ Super Falcons ó ní àwọn ò bẹ̀rù o ikọ̀ orílẹ̀-èdè yòówù eléyìí tó bá gbé bọ́dì wá láti wọ́n kojú àwọn ọ̀nà àwọn ò bẹ̀rù láti lu orílẹ̀-èdè eléyìí tí àwọn bá gbámú o wọ́n ní ìdí àtìtúmọ̀ ni wípé gbogbo àwọn agbábọ́ọ̀lù àwọn pátápátá àwọn náà ara wọn mú yẹ́yán o àwọn náà ara wọn mú yẹ́yán gbogbo múṣemúṣe wọn ló dá múṣemúṣe ni o gẹ́gẹ́ bá tún wá ṣe gbọ́ o ìyẹn olùkọ́ni Randy Wardrum oníṣẹ́ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn agbábọ́ọ̀lù mi eléyìí tó jẹ́ wípé ìdíje ife ẹ̀yẹ àgbáyé títa àwọn obìnrin tó ń lọ lọ́wọ́ báyìí ó ní ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn agbábọ́ọ̀lù mi lóbìnrin ó ní gbogbo wọn pátápátá ni mo mọ èrò ọkàn wọn pàápàá jùlọ gbogbo wọn pátápátá báyìí ni mo mọ èrò inú wọn o gẹ́gẹ́ bọ́ ṣe ń rò ó lọ́kàn gẹ́gẹ́ bọ́ ṣe ń sọ jáde ó ní gbogbo ẹ̀ pátápátá ló ti yé mi o ó ní ohun tí agbábọ́ọ̀lù kọ̀ọ̀kan eléyìí tí wọ́n ń là kọjá ìyẹn lórílẹ̀‐èdè wọn Nàìjíríà nínú kò gbé agbábọ́ọ̀lù Super Falcons ó ní gbogbo ẹ̀ pátápátá ló yí òun o ó ní ìdí àtìtúmọ̀ eléyìí tó fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ òun lòun láǹfààní láti ṣe nínú kò gbé agbábọ́ọ̀lù Super Falcons ó ní ẹ wá ti bíbá ìwò náà ó ní ẹ kọ́kọ́ wo ìdíje àkọ́kọ́ ìfigagbága àkọ́kọ́ eléyìí tá a kọ́ láǹfààní láti gbá ó ní ẹ wo ìfigagbága alákọ̀ọ́kọ́ yẹn eléyìí tó jẹ́ pé àmì ẹlẹ́yìn òdòdó òun ló láǹfààní láti wáyé ń bẹ̀ o ó ní ṣe rí aṣọ́lé wa Chiamaka Nnadozie ó ní ṣe rí aṣọ́lé yẹn ó ní àwọn ti gbin oríṣiríṣi ipa ńláńlá ìyẹn sí aṣọ́lé yẹn lára o tó dẹ̀jẹ̀ wípé ó máa ń jẹ́ kí ara aṣọ́lé kó balẹ̀ ni ó ní pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ àwọn agbábọ́ọ̀lù òun náà ó ní òun ti mọ ohun tó ń ṣe wọ́n àti gbogbo ibi tí àkùdé lè tó wà ìyẹn nínú orí tó bá ti wà lórí pápá ni o ṣe sọ ó ní ìfigagbága ilé ètò wa tún wá kàn ìgbà tó orílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn tá a máa kojú orílẹ̀-èdè Ireland àwọn obìnrin ni o ó ní ṣe rí gbogbo kùdìẹ̀kudiẹ eléyìí tó láǹfààní láti ṣẹlẹ̀ nínú ìfigagbága ilé ìtagbá lánàá ojú orílẹ̀-èdè Australia ó ní tó bá ti di ìgbà tá a bá ti ń kojú orílẹ̀-èdè Ireland wọ́n ní kò ní sí kùdìẹ̀kudiẹ mọ́ o wọ́n ní ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àǹfààní eléyìí tí àwọn láǹfààní láti sọnù ìyẹn nínú figagbága àná wọ́n ní bí àwọn bá ti ń kojú orílẹ̀-èdè Australia wọ́n ní àwọn ò ní sáǹfààní nù o wípé àwọn ò mọ̀ ṣe dáadáa ni bí olùkọ́ni Randy Wardrum gẹ́gẹ́ bó ìwà sọ nìyẹn ṣé wọ́n rí ta bá sọ nípa aya ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn first lady ni a bá sọ nípa
nípa arábìnrin Olúrẹ̀mí Tinubu aya ààrẹ àkọ́kọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà nìyẹn o èyí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí aya wọn gẹ́gẹ́ bọ́ ìṣàlàyé wọ́n fi ìdùnnú wọn hàn èyàn sì kó ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Falcons èyàn gẹ́gẹ́ bọ́ ìṣe dáadáa lánàá nígbà tó ń bojú orílẹ̀-èdè Australia jẹ́ o wọ́n jẹ́ kó mọ̀ pé ilẹ̀ adúláwọ̀ náà ń pè bí o ẹ̀ẹ̀kan lè máa rá wa mú bí síkìn kẹ́ẹ̀sì máa rún wa jẹ ṣé wọ́n rí aya rẹ wa torílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n wá rọ ọ̀pọ̀lọpọ̀ àwọn agbábọ́ọ̀lù nínú ikọ̀ Super Falcons àti gbogbo ìgbìmọ̀ olùkọ́ni nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù yìí wọ́n ní ẹ dákun ẹjọ́ tí yín ò ní ta ṣe rí ìfigagbága ilé ètò kan torílẹ̀-èdè wa Nàìjíríà tá a máa kojú orílẹ̀-èdè Ireland ó ní ẹ dákun ẹjọ́ góò bíi 5 bíi 6 ó ní kẹ́ láǹfààní láti sọ sínú àwọn agbábọ́ọ̀lù Ireland o ó ní ṣe rí bẹ́ẹ̀ bá pèrègede ìgbà yẹn gángan lọ́kàn mi ó tó balẹ̀ wípé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè wa Nàìjíríà èèyàn ti di Super Falcons onígbà yẹn lọ́kàn àwọn á tó balẹ̀ o wípé àwọn agbábọ́ọ̀lù yìí ó ti wá ṣúọ̀ fún wọn wípé kò sórílẹ̀-èdè eléyìí tí wọn ò lè ná o ó jẹ́ bí nǹkan sì jẹ́ nìyẹn Emmanuel Lalekan di Zenith Sport torí pé mo ti gbé bọ́ọ̀dì mi ní àkókò yìí mo dẹ̀ láǹfààní láti balẹ̀ o ìyẹn sínú kò ẹgbẹ́ agbábọ́ọ̀lù Niger Tornadoes ni gẹ́gẹ́ bá a ṣe gbọ́ o ṣẹ̀rẹ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Niger Tornadoes ìgbìmọ̀ olùkọ́ni ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Niger Tornadoes wọ́n ní tó bá ti di sáà tó ń bọ̀ o èyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n ní ṣe rí ọ̀pọ̀lọpọ̀ wọn agbábọ́ọ̀lù àwọn eléyìí tó jẹ́ wípé wọ́n láǹfààní láti wà pẹ̀lú ikọ̀ Niger Tornadoes báyìí wọ́n ní tó bá ti di sáà tó ń bọ̀ wọ́n ló ṣe é ṣe kẹ́ ẹ̀ má rí gbogbo wọn tán o wọ́n ní ìdí àtìtúmọ̀ eléyìí tí àwọn fi ṣàlàyé ọ̀rọ̀ ni wípé àwọn fẹ́ ṣe ìṣípòrọ̀pò nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Niger Tornadoes tó dẹ̀ jẹ́ pé àwọn agbábọ́ọ̀lù kan wọ́n láǹfààní láti fi bẹ́ẹ̀ lẹ̀ àwọn agbábọ́ọ̀lù kan wọ́n dẹ̀ láǹfààní láti dúró ó jẹ́ mo gbé bọ́ọ̀dì mi o òkè òkun ni mo balẹ̀ sí. àmọ́ ká tó máa lọ sókè òkun ẹ jẹ́ sáré lọ sójú ọjà ká lọ polówó tá a bá tójú ọjà dé a wà á bọ́ sínú ìfigagbága ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Falcons sí orílẹ̀-èdè wa Nàìjíríà àtàná eléyìí tán gbá kojú orílẹ̀-èdè Australia ẹ̀ ńlẹ́ ń bẹ̀ yẹn kú kalẹ̀. ó ṣe ń lọ lórí ọ̀dàn lẹ́tọ̀ lórí Smash FM 88.1. bí àfi bá wọjà gbogbo ojú ní èrè Smash 88.1 FM ti fi àyè sílẹ̀ fún gbẹ̀yìn oníṣẹ́ ọwọ́ oníṣòwò lẹ́gbẹ́lẹ́gbẹ́ níjọ láti wá polówó ohun tí ẹ̀ ń tà kájú gbàjẹ́ tàbí ìkéde gbogbo ohun yòówù tí ẹ fẹ́ ṣe pẹ̀lú owó tí kò gani lára fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà Smash 88.1 FM lórí òkè tèmídìrẹ Abíọ́lá Ìwé nílùú Abẹ́òkúta tàbí kí ẹ pe àwọn nọ́mbà yìí 08034978786 08034978786 ìpolówó ọjà làgùnmọ̀. ó ṣe ń lọ lórí ọ̀dàn lẹ́tọ̀ lórí Smash FM 88.1. ó dẹ káàbọ̀ padà láti ojú ọjà ìkànnì Smash 88.1 FM lẹ́ ń gbọ́ lọ́wọ́ o ìyẹn pẹ̀lú Emmanuel Lalekan di Zenith Sport àtòwọn àtàwọn tí ẹ̀ pátápátá lájọ wà ń bí ó yẹ káàbọ̀ o orí pa tó ti dé nìyẹn ẹ dẹ̀ mọ̀ pé inside life gbogbo lọ̀rọ̀ yẹn náà tún bade lápá bí ó dẹ̀ jẹ́ kọ́kọ́ gba bíbá ìwò náà ìfigagbága ilé tó láǹfààní láti wáyé lánàá ìyẹn olórílẹ̀-èdè wa Nàìjíríà ojú orílẹ̀-èdè Australia kí lóhun tẹ́ ẹ rí wípé ó jẹ́ kíkọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Falcons wọ́n láǹfààní láti ṣe dáadáa lánàá ojú orílẹ̀-èdè Australia. ẹ mà káàsán ọ̀gbẹ́ni Adéwálé Babátúndé ẹ bá ń kí àwọn aráalé o. ẹ káàsán atọ́kùn ẹ káàsán gbáralé mo gbàdúrà àdẹ̀kù òpin ọ̀sẹ̀ mo gbàdúrà Ọlọ́run á máa wà pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa ẹ kú bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí gbọ́ wa mo gbàdúrà etí tẹ́ fi ń gbọ́ wa kò ní dùn ẹ̀ náwó sí ojú dẹ̀dẹ̀ tí fi ń wò wá náà ní ojú òpó Facebook ojú náà kò ní fọ́ kò ní wò bàìbàì owó tẹ́ ń ná Ọlọ́run á máa fi ọ̀pọ̀ rọ́pò orúkọ mi ò yí padà Adéwálé Babátúndé. ẹ jẹ́ ká wo ìfigagbága tàná yẹn gẹ́gẹ́ bí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Falcons gẹ́gẹ́ bọ́n ṣe dáadáa lánàá torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà ti ń wò wípé ilẹ̀ adúláwọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà nìkan ló mà dàbẹ́ ní wípé
wọ́n fẹ́ ṣe dáadáa látàrí wípé wọ́n rí àmì kan mú nínú ìfigagbága àkọ́kọ́ ṣùgbọ́n ẹlẹ́ẹ̀kejì adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó padà yọrí sí dáadáa bó tẹ̀ jẹ́ pé àwọn orílẹ̀-èdè Australia yẹn wọ́n jáyàn láyà débi wípé ẹ̀mí gan gbọ̀n ni ṣùgbọ́n kí lójú wòye tiyín lórí ìfigagbága ilé tó láǹfààní láti wáyé lánàá ẹ̀ kí lẹ fẹ́ sọ nípa ẹ̀ èyàn nínú ìfigagbága orílẹ̀-èdè wa Nàìjíríà àti orílẹ̀-èdè Australia lánàá. ẹ ṣe atọ́kùn ṣe lákọ̀ọ́kọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà a ní àfojúsùn tó gbọgbọ́n tíyàn bá sọ ní èròǹgbà tèmi gan èmi tẹ̀ ọ́ pé bí a rí pé ta bá ṣe dáadáa jù nínú ìfigagbága ni pé ká tiẹ̀ rí àmì mú wá àmọ́ wọ́n ya gbogbo wa lẹ́nu mo lù wọ́n lọ́gọ̀ ẹnu mo kí wọn kú iṣẹ́ mo kí wọn kí ọmọ akínṣe pàápàá jùlọ olùkọ́ kóòsì wa Randy Wardrum fún àwọn tactical kìíní tó ṣe lánàá ó wà positive wọn kú iṣẹ́ so màá kọ́ọ̀tù gbà wọ́n níyànjú sí ni pé kí wọ́n má jẹ́ kí tí àná yẹn kó sí wọn lórí kó tó tẹ̀sí kó má jẹ́ kí ìfigagbága àná yẹn kó lọ kó má rí i pé kó má lọ yọ ayọ̀ jù àwọn ti da tán so kó túbọ̀ máa jáwé sóbì sí máa rọ̀ wọ́n torí pé gbogbo àwọn là ń gbórí fún wọn ká má dènà pé ẹnu ní àná yẹn wọ́n ṣe dáadáa. lójú ìwòye tí wọ́n ṣe dáadáa. ọ̀gbẹ́ni Adéníkàn Abdulateef latest ẹ bá ń kí àwọn aráalé o. ẹ ká sàn àtọkọ ká sàn gbogbo ara lé ẹni ní ọjọ́ Jímọ̀ lóyún ló máa jẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa adẹ kí gbogbo ẹran lólùfẹ́ wa jákèjádò àgbáńlá etí tẹ́ fi ń gbọ́ àkóyún dìkan tẹ́ náà ó sì lágbọ́ Ọlọ́run owó tẹ́ fi ń ra dẹ́ta tẹ́ fi ń wò wá ìlọ́pọ̀lọpọ̀ Ọlọ́run máa ṣe fún iṣẹ́ ìkàbílẹ̀ tí latest lórúkọ mẹ́wàá bá àbọ̀ rẹ̀ dìbò. ìfigagbága àná orílẹ̀-èdè wa Nàìjíríà àti orílẹ̀-èdè Australia kí lẹ sọ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Falcons sí tàwọn obìnrin kí lóhun tẹ́ ẹ rí wípé ó jẹ́ kí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù yìí kí wọ́n ṣe dáadáa lánàá nínú ìfigagbága yẹn. lójúwe tèmi lọ́dọ̀ wa nílẹ̀ adúláwọ̀ bíbá physical tactical football àwọn máa ń gbá lókè òkun physical football àwọn máa ń gbá àwọn lókè òkun tactical football àwọn máa ń gbá lọ́dọ̀ tí wọ́n ń bá physical football àwọn máa ń gbá bọ̀ àmọ́ máa ń sọ kankan lórí ètò ìpè tí olùkọ́ni bá wà tó bá ní plan A plan B kò sí nǹkan tí kó tó lulẹ̀ ó máa pẹ́ gan káwọ́ lánàá ẹ̀ kó tó bẹ̀rẹ̀ figagbága gbogbo ala tí ń yàtẹ̀jáde tó ń jáde lójú òpó káàkiri pé ó ṣeé ṣe kí world best wa alápá bíbá yìí kó má play ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn tó jẹ́ pé ó ti ń já ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láyà so àmọ́ olùkọ́ni olùgbọ́n àtinúdá pé tẹ́lẹ̀ yóò bàjẹ́ eléyìí máa jẹ́ káwọ́ olùkọ́ni Australia náà tó kojú yìí káwọn pé nọ́mbà 10 ní Australia yìí wà lórí àka FIFA kìtà àwọn obìnrin táwa sì wà nọ́mbà 40 so káwọ́ pé orílẹ̀-èdè Australia yìí orílẹ̀-èdè Australia tàdẹ̀ kojú yìí kò ń ṣe orílẹ̀-èdè tó kéré so ká o pé lójúwe tèmi lánàá èmi máa rí pé olùkọ́ni yìí ó lo ọgbọ́n plan B ló lò lánàá wípé tàbádé máa wò pé ìgbà àkọ́kọ́ rèé torílẹ̀-èdè wa Nàìjíríà máa score àmì ayò mẹ́ta tó yẹ pé ní ìdíje World Cup tá máa padà borí torí ó ti ṣe bẹ́ẹ̀ against Canada àmì ayò mẹ́ta la gbá wọ́n ti ṣe bẹ́ẹ̀ against Brazil lóbìnrin 4-3 ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ lójú pẹ̀lú orílẹ̀-èdè Australia náà ni 3-2 wọ́n padà lù wá ní èní ní ìgbà àkọ́kọ́ tó yẹ pé àná yìí ní ìgbà àkọ́kọ́ tó yẹ pé orílẹ̀-èdè wa Nàìjíríà ó máa gbá àmì ayò mẹ́ta wọlé tó dẹ́ èkó a máa padà jáwé olúborí bọ̀ èmi máa kí Balógun èmi máa kí assistant òṣùwàrà pé ó kú ọmọ akéṣe torí àmì ayò tó gbá wọlé yẹn ó lójú sáíkà tó lè gbá wọlé torí bó ṣe rí reflection ball ẹ pé defender àwọn yẹn ó ti ṣàṣemáṣe pé ó ti kan bọ́ọ̀sì goalkeeper báyìí kò sáré bẹ́ẹ̀ lọ́dọ̀ keeper ó fún ball yẹn space kó tó gba bọ́ọ̀sì náà wọ̀n ni ìyẹn ni pé assistant òṣùwàrà lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti kọ́ láìsí top scorer báyìí pé àmì ayò mẹ́ta tó jẹ́ pé tó ti gbá wọlé báyìí tó bá lè ní àǹfààní àti mẹ́rin kan sí i á jẹ́ pé ó máa la orílẹ̀-èdè ọmọ Nàìjíríà méjì tó ti wà wájú tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni sáré máa gbà pé orílẹ̀-èdè tó afẹ́ kojú orílẹ̀-èdè Ireland tá a fẹ́ kojú àwọn náà wọn ò ṣe kúnujú torí orílẹ̀-èdè tó bá ti qualify sí ìdíje àgbáyé èèyàn kò ń ṣe pé eré lóun náà ṣe wá débẹ̀ ẹ wo Philippines àgbà tó mú orílẹ̀-èdè New Zealand àmọ́ mẹ́ta kan péré ló fi gan lórí ó jẹ lọ́bẹ̀ nìyẹn bọ̀ ká má rò pé torí àti na orílẹ̀-èdè tó gbàlejò ń pé ká wá ṣe rẹpẹtì so iṣẹ́ tábà àti kù iṣẹ́ òtọ́ ni ibi tá a ti kó ìfẹsẹ̀wọnsẹ̀ tá a kó dé náà ni ká ti continue ẹ̀ so a lè ṣe dáadáa torí tá a bá dé tó bá ṣeé ṣe pé àwa la padà múná bá wà jáde lé àkàsọ tábìlì yẹn ó ṣeé ṣe pé ekúnujú náà la máa kojú
ní tó bá di ó ṣeéṣe torí tó bá tá a bá lọ ṣe ipò kejì ó ṣeéṣe kó jẹ́ orílẹ̀-èdè Germany àbí orílẹ̀-èdè Brazil lójú ètè èmi wò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mi ṣe wò kò dẹ̀ lè ṣeéṣe kí orílẹ̀-èdè Nàìjíríà sáré jáde kó sáré jáde nínú ìdíje torí pé láfíríkà yìí orílẹ̀-èdè Nàìjíríà kò sí ẹni tí wọ́n máa ń fọwọ́ wa sọ̀yà torí expectation wa mo ti sọ bí báyìí pé ó máa ẹ̀gàn nínú gbogbo ìdíje so orílẹ̀-èdè wa Nàìjíríà èmi máa kí olùkọ́ni wa dé ọ̀dọ̀ pé ó kú iṣẹ́ máa dẹ̀ kí àwọn agbábọ́ọ̀lù yẹn náà máa dẹ̀ kí ọ̀nà méjì pé congratulation òun ni orílẹ̀-èdè agbábọ́ọ̀lù àkọ́kọ́ lọ́kùnrin lóbìnrin tó yẹ pé ó máa lọ World Cup tó pọ̀ jù lọ jọjọ ẹlẹ́ẹ̀kẹfà rẹ̀. ẹ ṣe lóbìnrin ni o ẹ má ní lọ́kùnrin o ife ẹ̀yẹ àgbáyé títa àwọn obìnrin ló ń lọ lọ́wọ́. ẹ já lọ sí orílẹ̀-èdè South Africa àtàwọn àti orílẹ̀-èdè Argentina àmì ayò méjì náà láǹfààní láti jọ ta ìfigagbága yẹn lágbára díẹ̀ àmọ́ ọ̀gbẹ́ni Adéwálé Babátúndé ìfigagbága orílẹ̀-èdè South Africa àti orílẹ̀-èdè Argentina àmì ayò méjì sódò kí lẹ rí wípé ó jẹ́ kí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Banyana tó orílẹ̀-èdè South Africa kí wọ́n láǹfààní láti ta omi nínú ìfigagbága yẹn. ẹ ṣe àtọkùn lójúwòye tèmi nǹkan méjì ló fà. àkọ́kọ́ ni pé ìrírí àìjáde explosion láti rí àwọn kan àìríta wọn láti rí ìrírí lóríṣiríṣi. ṣé orílẹ̀-èdè South Africa ní òríta ni orílẹ̀-èdè South Africa torí àwọn la máa sọ wípé àkùdé bá torí pé wọ́n ti mi àmì ayò méjì síwájú so tẹ́ bá tún wá wò náà akọ́nimọ̀gbá yẹn náà ó tún ṣe àkùdé níbì kan torí pé nígbà tí ìfigagbága yẹn ti ń lọ àwọn méjì tó mi àwọn fún òun ló yọ papọ̀ ní ẹ̀kan náà ẹ̀kan ṣoṣo ló yọ wọ́n àwọn dẹ̀ ní threat fine orílẹ̀-èdè Argentina wọ́n possess ball wọ́n gbá wọn àmọ́ ẹ̀yìn gbogbo àwọn agbọ́wọ́ ẹ̀yìn ikọ̀ South Africa wọ́n dúró déédéé wọ́n gbìyànjú eléyìí ò ń ṣe tẹnu wọ́n gbìyànjú lánàá àmọ́ ṣẹ́rí àkùdé tó wà nínú ti Argentina ni wípé ṣẹ́rí láti ọwọ́ defensive kí ni wọ́n báyìí ibẹ̀ ni àkùdé tí wọ́n wà ṣẹ́wárí ọmọ méjì nọmba 11 àti nọmba 10 ikọ̀ ẹgbẹ́ South Africa àwọn méjì yẹn gangan ni wọ́n ṣiṣẹ́ tí wọ́n bá ti lè jábọ̀ gbà báyìí ibẹ̀ ọ̀dọ̀ wọn ni wọ́n lọ so wọ́n dẹ̀ ń dààmú wọn dáadáa gan wọ́n fi ṣan sí bọ́ọ̀lù yẹn tó yẹ pé àwọn báyìí ẹ máa rí wọ́n ní pace wọ́n ní gbogbo ẹ̀ lóríṣiríṣi tí wọ́n fi ń gba tó yẹ pé wàhálà ló jẹ́ ṣé dánígbà tí àwọn yẹn ti wá tó ti mi àmì àwọn méjì lẹ́yìn ìgbà yẹn náà a tún rí àwọn defensive error tí ikọ̀ Argentina tí wọ́n ṣe tó yẹ pé àwọn ọmọ yẹn ṣì wà ń bẹ̀ ó ṣeé ṣe kó yọrí sí goal àmọ́ láì sí nígbà tí wọ́n dẹ̀ rí èèyàn kan tó máa penetrate wọn tó máa fún wọn ní wàhálà so wá jẹ́ pé àwọn yẹn capitalize inú wọn bọ́ ṣe yọ wọn méjì báyìí inú wọn dùn inú àwọn orílẹ̀-èdè Argentina dùn kama ètò wọn ti mi àwọn méjèèjì kó tó di wípé wọ́n yọ wọn àmọ́ géèmù yóò bá tiẹ̀ ṣe balance díẹ̀ ká ní pé tí àkùdé ti wà fún wọn nìyẹn nǹkan tó dẹ̀ kọ́ fi jẹ gómìnà méjì ni wípé àìní explosion àìní ìrírí tó gbọgbọ́n wọn àìtí nǹkan tó tẹ̀mí rí tó ṣe àkùdé fún wọn nìyẹn. ọ̀gbẹ́ni Adéníkàn Abdulateef kí lẹ́yìn ó rí sọ sórílẹ̀-èdè South Africa báyìí. lórílẹ̀-èdè tèmi máa kí àwọn South Africa lóbìnrin pé wọ́n kó ọmọ akéṣe torí ikọ̀ tó gúùpù tó wà yẹn àwọn tó jọ pé wọ́n sí sọ̀rí attacking minded game ló máa ń gbá so ikọ̀ South Africa dẹ̀rẹ̀ wọn ní defensive kínní wọn kò solid dáadáa but àwọn náà gbogbo wọn jọ attack nínú game yẹn but efege aroga fi bẹ̀rẹ̀ tó fi dé 70 minutes kẹ́ẹ̀ tó concede 2 goals láàrin 5 minutes sí àwọn òjìká yìí lórílẹ̀ adúláwọ̀ wọ́n ló kọ́kọ́ mi àwọn náà wọ́n ló kọ́kọ́ mi àwọn lórí ilé-ìfẹsẹ̀ àkọ́kọ́ tó ń nà ní túnwà ilé opportunity lórí against Argentina láti mi àwọn méjì but ọlá pé defensive wọn kò strong dáadáa ni tábà orílẹ̀-èdè wa Nàìjíríà ìgbà táwọn play pẹ̀lú Canada ẹ̀ wọ́n yẹn attack wa náà bọ́n play wa but àwọn defensive wa ó dúró dáadáa tó yẹ pé all receive pressure also pressure dáadáa tábà wo àná náà nífẹ̀ẹ́sẹ̀ wọn ṣe àná yẹn ní first half a máa rí pé Nàìjíríà attacking game làwọn náà gbá bọ̀ gbà tó yá apadà aṣọ ìdìmọ̀rí formation ẹnìkan péré ló wà níwájú so gbogbo bọ́ọ̀yìn pressurize wa Nigeria receive ẹni bọ́ àìmá lè receive pressure ló padà ṣe àkùdé fún orílẹ̀-èdè South Africa so èmi máa rò pé kọ́ lọ kó iṣẹ́ wọn ní gidigidi gan
torí ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́kẹta. Fún àfikún atọ́kùn ṣe rí orílẹ̀-èdè Argentina wọ́n lo plan B lánàá. Kí ni plan B tán lò? Plan B tí wọ́n lò ní pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n jọ ń gba síra wọn lẹ́sẹ̀ ni ṣe rí nígbà tó wá tó stage kan tó wá rí i pé akọ́nimọ̀ọ́gbá wọn tó ṣiṣẹ́ gẹ́gẹ́ bí iṣẹ́ ó wá ní pé kí wọ́n máa gbá bọ́ọ̀lù lólókè wọ́n kàn ń dà lólókè sí wọn ni so ńgbà tó wo ojúwe bó ṣe máa tẹ̀ fi lè break defence line àwọn South Africa tí ó rí ló lo plan B yẹn àwa rí i pé plan B yẹn náà ló tún wá padà wá jẹ wọ́n àmọ́ akọ́nimọ̀ọ́gbá orílẹ̀-èdè South Africa tiẹ̀ òun ò ní plan B the same pattern tí ó ń lò lọ yẹn òun ló ń lò délẹ̀ ọ̀nà kan ṣo yẹn òun ló lò délẹ̀ àwọn tó wá jẹ́ àwọn nǹkan méjì tó jẹ́ nǹkan alágbára tóun náà tẹ̀ fi ń rí tó fi ń attack àwọn tó fi ń mú jagun ó wá gbọ̀n wọ́n yọ àwọn méjì ó wá gbọ̀n wọ́n yọ lẹ́ẹ̀kan náà tí ó dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run á ṣàánú wa o àti orílẹ̀-èdè South Africa àti gbogbo àwọn orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ yòókù nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé Ọlọ́run ó kó gbogbo wa yọ lágbára Ọlọ́run. ẹ jẹ́ á tẹ̀sọ́wọ́ wájú o. ó dá mo gbé bọ́dì mi o ó dínú kọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Napoli ìyẹn lórílẹ̀‐èdè Italy ni torí pé ta bá ń sọ nípa ẹ̀kọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Napoli wọ́n ní ṣe rí ọmọ orílẹ̀‐èdè wa Nàìjíríà agbọ́wọ́ wájú eléyìí tó jẹ́ wípé ó ń ṣe dáadáa Victor Osimhen wọ́n ní kò pẹ́ kò pẹ́ wípé orí ó mọ bí òòrùn rè o ìyẹn lórí ọ̀rọ̀ Victor Osimhen wọ́n ní yóò tọwọ́ fẹ́ ṣe àdéhùn ẹ̀ lójú wọ́n ní yóò tó fẹ́ ṣe àdéhùn ẹ̀ lójú nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Napoli gẹ́gẹ́ bí a ṣe gbọ́ o láti ẹnu ààrẹ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Napoli ìyẹn Aurelio De Laurentiis gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé wọ́n ní Victor Osimhen yóò fẹ́ ṣe àdéhùn ẹ̀ lójú o nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Napoli wọ́n ní lẹ́yìn ìgbà náà owó ilé tí àwọn gbélé lórí gẹ́gẹ́ bí release clause wọ́n ló ṣeé ṣe kó jẹ́ pé bíi £170 million òun ni yóò wà lórí Victor Osimhen o gẹ́gẹ́ bí receive clause gẹ́gẹ́ bí release clause jàre ṣé wá rí ẹni tó wá jẹ́ aṣojú Victor Osimhen fúnra rẹ̀ gangan òun náà wá ṣàlàyé ó ní ṣe rí £170 million tẹ́ bá gbélé Victor Osimhen lórí ẹ̀ olówó yẹn ti pọ̀jù o ó ní ẹ dákun ẹ já wálẹ̀ ni wá sí orí bíi £130 million ó ní bẹ́ẹ̀ bá já sí £130 million á jẹ́ wípé a rí kílọ̀bù eléyìí tí yóò gbé bọ́dì wá ní kíákíá èèyàn láti wára Victor Osimhen o kúrò nínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Napoli ó yá mo gbé bọ́dì ni o torí pé lápá ibì kan òun ni mo láǹfààní láti balẹ̀ sí ẹ mọ̀ pé láàyè alẹ́ àná lórí ètò Lágbo Sọ́kà aláǹfààní láti jára wa tán o wípé agbábọ́ọ̀lù tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Valencia ìyẹn lórílẹ̀‐èdè Spain kó tó di wípé ó gbé bọ́dì lọ ìyẹn sínú kọ Manchester City nílẹ̀ Gẹ̀ẹ́sì ó dẹ̀ tó padà sínú kọ Real Sociedad lórílẹ̀‐èdè Spain bákan náà ni David Silva ẹ mọ̀ pa ti jára wa tán lánàá o wípé ó láǹfààní láti fi bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ó láǹfààní láti fàdàgbà ètò rọ̀ síbì kan o ó ní níwáyé ẹbí ní zérimìrì níbí ìbà ìgangan ni Olúwa ràn mí lọ́wọ́ dé gbogbo ohun tí ń ṣe bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá mo sì yọ̀ǹda ẹ̀ fúngbà díẹ̀ náà látàrí ìfaraṣèṣe ó dẹ̀ já lọ sójú ọjà káwa dé ṣẹ́ríta bá tójú ọjà dé àwọn agbábọ́ọ̀lù mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ kan wà tó jẹ́ pé látàrí ìfaraṣèṣe wọ́n láǹfààní láti rìtáyà ìyẹn nínú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ni o kò bá jẹ́ kílọ̀bù kò bá jẹ́ orílẹ̀-èdè wọ́n láǹfààní láti fi bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lẹ̀ látàrí ìfaraṣèṣe lè tí wọ́n ní à ń lọ wá ń bọ̀ wá ná gbogbo bọ́dì la fi ń bọ̀ ẹ̀kú kalẹ̀.